We are live now on Facebook and TikTok. TikTok, let the gifts continue to roll in. And any gifter we see, we connect. Please, we already know how it works. Thank you so very much. Facebook, you are welcome. We have been on TikTok for the past 1 hour, so I shall connect our Facebook name. So we will soon start. Mr. Adetunji on Facebook, you are welcome. TikTok community, please, tá bá ti bẹ̀rẹ̀ explanation wa yìí, I might not be able to tell us what to do, but by now we should all have known what to do. Any gifter we see, we connect. Ṣóyé wa, I'm talking to TikTok people. Anybody tó bá ti gift me, go and connect with the person, because when we start our explanation now, a lè má ráyè pé à ń ṣàlàyé mọ́ báwọn. So please, any gifter you see, you connect. And don't forget to power tap. I'm talking to TikTok people. Let us power tap. Thank you. Now a fẹ́ sọ̀rọ̀ nípa pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ò kí fi ń wà responsible, tán kí fi ń wúlò. Because tá bá wo society wa nísìn, a rí wípé single mother ló pọ̀ jù. Kẹ́ tó rélé wọ́n á ní single mother ni, kẹ́ tó rí tàn wọ́n á ní single mother ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí, àwọn tí wọ́n sì bí àwọn ọmọ yìí fún, àwọn bàbá tí wọ́n bí àwọn ọmọ yìí fún, wọ́n wà láyé. The father of all these children are alive. Kí ló wá ṣẹlẹ̀ tó fi di wípé eléyìí single mother tó ń single mother? We understand the fact that èèyàn méjì lè wúra wọn kán náà ò wúra wọn mọ́. But the fact wípé ẹ fẹ́ra yín mọ́ yẹn, ìyẹn ò wá mí wípé kẹ́ ẹ mú àwọn ọmọ kẹ́ ẹ dà wọ́n nù, nítorí wípé jẹ́jẹ́ náà mọ̀ ìjókòó sáyé tẹ́ lọ sọ́run tẹ́ lọ pé wọ́n wáyé. Now àkọ́kọ́ nípa àwọn point tá a treat lánàá, based on how much we gather information, tá a bá dẹ̀ rí show àná yẹn, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọkùnrin tí wọ́n join wa lórí show yẹn, they are responsible. Majority wọn, especially on TikTok, àwọn ìyàwó wọn ń bẹ ní tòsí lẹ́gbẹ̀ẹ́ wọn, táwọn ìyàwó yẹn gan testify sí pọ́kọ àwọn wà responsible. Bàbá kan sọ lánàá pé 18 graduate làwọn ní, àwọn train ní 18 ló graduate lọ́ndà roof àwọn. So gbogbo àwọn tí wọ́n join wa lánàá, 100% of them are responsible fathers. So àwọn gbogbo àwọn abímọmọ wò yìí àmọ́ bí tán wá wà, tí wọ́n bá ti rí bí méjì àbí mẹ́ta náà abímọmọ wò, a lè bí wọ́n lè rè pé kí ni kókó tó dé tẹ̀yìn ọkùnrin èfi wúlò tẹ́ ìfi fẹ́ tọ́jú ọmọ. But all the ọkùnrin that joined us on that live stream yesterday, they were all what? They were all responsible. So ye wa, they are all responsible. So it was not convenient for us to know what actually is happening. So I only presented that topic yesterday based on my own research. Bẹ́sẹ̀ mọ̀ pé tá a bá rí àwọn tán wúlò ni, àbámọ̀ reason tán fi wúlò yẹn, bẹ́ẹ̀ àrí wọn. Mọ́mì kan ti ń sọ fún mi lánàá pé ṣé tán bá responsible sàn jẹ́wọ́ páwọn responsible. Bàbá kan jẹ́ kó mọ̀ yé mi lánàá wípé ọkùnrin tí ò responsible ò sí lórí page mi, pé virtually every ọkùnrin on my page are responsible. So gbogbo àwọn single mother tán wá ń jìyà káàkiri àdúgbò yìí, ńbo làwọn tí wọ́n bí àwọn ọmọ yẹn fún wa? So that's why we cannot say that gbogbo èèyàn ni ò wúlò, a lè sọ bẹ́ẹ̀. There are a lot of men out there that are what? That are responsible. So àkọ́kọ́ tá a sọ lánàá ó ní wípé inability to follow the do's and don'ts. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà tó ṣe pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí níyàwó, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bímọ, wọ́n ti gbàgbé pé àwọn gbọ́dọ̀ shift. Mommy Saitano, thank you for the roses. God bless you ma. Everybody please connect with my gifter. Connect. Mommy Saitano is now on my top 1. Connect with my top 1. She's a gifter. She's a very, very generous and kind mother. She's a mother in the Lord as well. Everybody on TikTok, please connect with my top 1. God bless you, ma.
ṣàlàyé mi yé wa báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yẹn wọn kì í mọ̀ pé nísìn táwọn ti ń bímọ ń sìn àwọn gbọ́dọ̀ adjust. Part of adjustment ni pé gbogbo nǹkan tó ti máa ń ṣe tẹ́lẹ̀ ó change ẹ̀. Tó bá máa ń jáde tẹ́lẹ̀ tó máa ń sùn sílé ọ̀rẹ́ rẹ bóyá ẹ lọ wo bọ́ọ̀lù àbẹ́ lọ wo ẹ wo TV ẹ wo channel kan ẹ wá gbàgbé sùn lọ, you cannot do that again. Mr. Ayo, thank you for the ice cream. Because you are now a married man. O ti níyàwó, o ti lọ́mọ tán retí rẹ nílé. So you must adjust. You have to adjust. You can't just go bó ṣe máa ń lọ tẹ́lẹ̀ nǹkan ọmọ wálé tàbí kó gbàgbé sùn lọ sílé ọ̀rẹ́ rẹ. No. Now the do's and don'ts is that there are things you need to put in place because ọtí ní ọmọ nísìn. That means you have somebody who is looking up to you. Mọ̀mí Orenike, thank you for the roses. Somebody is looking up to you. So the do's and don'ts is what you should do and what you should not do. But people don't follow it, especially nígbà tí wọ́n nílùú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Thank you for the roses, ma. On TikTok. Everybody on TikTok connect with Morenike Alonge. She's on my top 2. Good morning, ma. So kò sí pé òfin kan tó dè wọ́n mọ́, kálukú kan sáà ń ṣe tó wù ni. So yé wa bẹ́ẹ̀ yẹn. So the do's and don'ts, there are things, àwọn ọ̀rọ̀ kan wà téèyàn ò kí ń sọ sóbìnrin tó ò gbọ́dọ̀ sọ. Like a woman that you have already married her, the woman you've climbed her chest, you mind what you say to her. But a lot of men don't even know all of these things. Ẹlòmíì kan gbéyàwó sínú ilé ni, he doesn't know how to take care of the ìyàwó, how to care for the obìnrin, not to talk of ọmọ tóbìnrin yẹn bí fún. Godly, thank you for the love, God bless you. Ṣóyé wa, so ibi tí òun bá ti lè tẹ̀lé òfin á dẹ̀ rí wípé àìkí lè tẹ̀ lófin yìí bí ìgbà téèyàn bá ń downgrade ara ẹ̀ ni. Tó bá fi pé bóyá gidi ló fẹ́ fi ṣe nǹkan, wọ́n ní tí 1 naira ṣe ẹgbẹgbẹ̀rún dọ̀bálẹ̀ ò ṣe. Mr. Goli, thank you for the ice cream. Ṣàlàyé mi yé wa bẹ́ẹ̀ yẹn. So another thing is anger with the mother. Àwọn ọkùnrin míì wà wọ́n bínú sí ìyá ọmọ lọ́wọ́, wọ́n bínú sí ẹni tó bímọ yẹn fún wọn. Tọkùnrin míì bá dẹ̀ kọ obìnrin yóò kọ tọmọtọmọ ni, which is very wrong. It is totally wrong and it is not acceptable. The fact wípé o fẹ́ yà mọ́ ìyẹn ò wá túmọ̀ sí wípé kí ọmọ rẹ ń ó ti wá di kò kí wá sọ ọmọ rẹ mọ́. That is very wrong. Mr. TJ, thank you for the rose. You don't say because you wá ti yá sí in good time so ọmọ náà kì í ṣe ọmọ tiẹ̀ mọ́. Because you make life difficult for all of these women. You make it difficult for them to move on with their life. I understand the fact ẹlòmíì second marriage ẹ̀ ló tó máa ní peace, second marriage ẹ̀ ló tó máa lálàáfíà. Yes, bẹ́ẹ̀ nígbà tó bá ti mú tiẹ̀ a mọ̀ wípé ọmọ bíbí kì í ṣe àrùn. But báwo ni àwọn tó bímọ sọ́wọ́n ṣe lè sọ ọmọ bíbí di àrùn mọ́ra wọn lọ́wọ́ ni pé kán mọ̀ fíù pé ọkùnrin míì táwọn ò fẹ́ oní ò take care ọmọ táwọn bí tẹ́lẹ̀ kò possible. That's why tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin fi máa ń sá fáwọn single mother míì bẹ́tà sísí ní ìwà ní àwọn some other thing. Bẹ́ẹ̀ nítorí wípé ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn bàbá ọmọ yẹn ò tọ́jú ọmọ yẹn, bùkátà ọmọ yẹn yóò fẹ́ kó sórí ọkùnrin míì tí ó nífẹ̀ẹ́ rẹ̀. So you make it difficult for this woman to be loved. So tó bá báyà jà wọn ò gbúdọ̀ kọ ìyá pẹ̀lú ọmọ because òkè òkú lòkú ó padà rè ìwọ náà ló claim ọmọ ẹ later. Kí wá ló dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó bá ti ń bínú sí ìyá wọ́n bínú sọ́mọ náà nìyẹn. Ìkan ló tiẹ̀ sọ wípé tí ọkọ òun bá ti lè ní misunderstanding ẹni ìyàwó tọkọ òun bá ń bá jà nínú ilé torí ìyàwó bàbá yẹn pọ̀ àti ìyàwó yẹn wà àti ẹni ọ̀fọ̀ ọmọ rẹ̀ kò gbúdọ̀ rí wọn ní sitting room. Mo ní that is a man with a shallow mentality. O gbúdọ̀ rọ́mọ tó o fokó rẹ bí nínú sitting room rẹ ta ló ń tàn. Rubbish nìyẹn ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ rubbish ni. Ọmọ tó gboko ẹ̀ jáde tó wá sọ wípé ìwọ ò fẹ́ rí. What type of nonsense is that? Tó bá fẹ́ rí ìyá ọ̀tọ̀ nìyẹn. So àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọ́n ní òye wọn ní ẹ̀kọ́ tó rán bìlífù pé tán bá ti ń bínú sọ́mọ àwọn ìyá rẹ̀ ó fi mọ̀ pé òun ṣe tí ò dáa. Rọ́bìṣì lẹ́ ń ṣe. Ọkùnrin tí bá ń ṣe bẹ́ẹ̀ rọ́bìṣì ni Ọlọ́run bá ń gbọ́. Ọmọ rẹ̀ ọ̀tọ̀ ìyá rẹ̀ tó ń bá já ọ̀tọ̀ kò yẹ kó lọ papọ̀. Then another point is irresponsibility. Ọkùnrin mi ọ̀kan lẹ̀ wúlò tí ì ṣe pé yàá sẹ̀ tí ì ṣe pọ́ mọ́ sẹ̀ tí ì ṣe pé kò mọ̀ òfin kọ̀ọ̀kan lẹ̀ wúlò. Queen, thank you for the finger heart, God bless you. Kọ̀ọ̀kan lẹ̀ wúlò ní sà. There are some people like that.
tó yẹ yín there are some ọkùnrin tó yẹ pé wọ́n kan lè wúlò ni. And sign of irresponsibility yìí, you will have seen the handwriting on the wall. Queen, thank you for the rose. Ẹ ti máa rí handwriting on the wall. Ọkùnrin tí wọ́n ní nínú family wọ́n dáwó wọ́n fẹ́ contribute owó kan níye báyìí ni ó dá family tiẹ̀ tó lòun ò ṣe tí sì ṣe pé kò ní. Tí wọ́n ní wọ́n ń ṣe nǹkan nínú ilé bóyá ilé àjùmọ̀gbé wọ́n contribute owó kan bóyá fẹ́ sanwó wọ́n fẹ́ fìlì èwo la fi máa ń tanná prepaid iná ó lòun ò ṣe. Wọ́n ní wọ́n fẹ́ ṣe nǹkan kan ó lòun ò ṣe ó ti mọ̀ pé yẹn ò lè wúlò kò lè wúlò. Don't allow anybody to say that one does not mean. Ó means ọkùnrin tí ò lè sanwó lé tí ò lè sanwó ná tí ò wúlò fáwọn ẹbí ẹ̀ jọ ṣé wọ́n ló fẹ́ wúlò fún. So once you start seeing all of these things, you should know that irú eléyìí ò ń ṣe ẹni tó lè làbó lẹ̀ fún. Tó bá làbò fún tó bímọ ìwọ ló máa dá tọ́jú ọmọ yẹn mà. Yes, toró ti mọ̀ pé ẹni ìjọ ọ̀kan lẹ̀ wúlò. Mọ́mí Alóńgé, thank you for the roses. Irresponsibility, àìkanlẹ̀ wúlò, àìwúlò. Because èmi ò mọ bí àwọn èèyàn ṣe máa downgrade ara wọn. Ó jẹ gbèsè ládùúgbò, ó ra nǹkan àwìn ládùúgbò, ó ní nǹkan tó ta nǹkan fún ẹ láwìn, ó fi pẹ́ ẹ lẹ́nì. Queen, thank you for the roses. Ó wá fi pẹ́ ẹ lé tán, ó wá rà tán, ó wá ń sìn ẹ lówó, ó wá ní kó mọ́ sìn ẹ lówó mọ́. Ṣé kò mọ bí wọ́n ṣe jẹ́ ni? Bó ló ṣe jẹ́ ju pé ó jẹ́ onígbèsè lọ. Yes, tó bá jẹ́ chairman nínú ilé yín wàá fi chairman yẹn pamọ́ sínú ilé yín ni. Kò ń ṣe wípé wàá mọ̀ jẹ gbèsè kiri àdúgbò, wàá mọ̀ ní sànmẹ́ntì wọ̀ jẹ́. Jọ ẹni tó jẹ́ ń gbèsè kí ni tọ́mọ̀ sí ju pọ́ ọjọ́ ń gbèsè lọ. Ẹ mọ̀ wá sakọ lórí òfurufú lórí irọ́ bọ́dì lásán la rí àárín nǹkan kan mi. You are downgrading yourself. So tó bá wà irresponsible as a man nígbà míì ìmọ̀ ń fa fàfà tó yẹ pé ọkùnrin ò ní ṣe kíni kò ní wúlò kò ní wà responsible fún ọmọ tó fi okó ara rẹ̀ tó fi bí. Ọkùnrin mi ò kan lè wúlò ni. You said women will pay school fees, pay house rent, buy clothes for children, and they will still be claiming. Okay, wọ́n á máa claim pé kíní irú ọkùnrin yẹn rádaràda ni. Gbogbo responsibility tó yẹ kọkùnrin ṣe tọkùnrin ò bá ṣe. Gbogbo òbùkún tó yọ wá náà ayé ọkùnrin wọn ọ̀dọ̀ obìnrin ní ọmọ lọ gbogbo ẹ̀ lásán bí ìlànà. Yes, gbogbo blessing tó yẹ kó lọ sínú àpò rẹ gẹ́gẹ́ bí ọkùnrin ọ̀dọ̀ ẹni tí ń gbọ́ bùkátà yẹn ni blessing yẹn máa lọ. Tó bá wá yà wá níyàwó ẹ̀ ó lórí ẹ̀. Iṣẹ́ dandan ni sódìgbà tán bá gbórí èèyàn lọlé babaláwo wọn tó lórí èèyàn. Once tó bá ti transfer responsibility ẹ sórí obìnrin, automatically you are transferring all your blessings to the life of that obìnrin. Àbí ṣé Ọlọ́run tó rí bùkátà tí obìnrin ń gbọ́, ṣé Ọlọ́run yẹn ni ó wá mú ìbùkún yẹn sọ́dọ̀ wọ tó wúlò. Tó o bá ní mind láti wà responsible gẹ́gẹ́ bí ọkùnrin, even tó o bá ní, Ọlọ́run ó wo àníyàn ọkàn rẹ yóò taari ìrànlọ́wọ́ sí ọ. Bẹ́ẹ̀ Ọlọ́run ti mọ̀ pé bọ́ ọ ní gan ọ̀ ní ṣe. So ẹni tó máa ṣe lọ́lọ́run máa fún because àwọn èèyàn ẹlẹ́ran ara gan. Nígbà tí n bá mọ̀ pé nìkan ò wúlò, tí n bá fún ní nǹkan yóò squander rẹ̀ yóò nànàkúnà. Tí mo sì mọ̀ pé nìkan ó ní good prospect tó fẹ́ fowó ṣe, ẹni tó ní good prospect yẹn ni máa fún nà. Yes. Nígbà tí wọ́n fáwọn èèyàn ní talent, wọ́n fẹ́ nìkan 5, wọ́n fẹ́ nìkan 2, wọ́n fẹ́ nìkan lẹ́yọkan. Èyí tí wọ́n sì fún lẹ́yọkan tó lọ rẹ̀ rí tiẹ̀ mọ́lẹ̀. Nígbà tí wọ́n dé tí wọ́n gba ti ọwọ́ rẹ̀, ṣé bí tẹ́ni tó ní 10 náà fún because orí ìyẹn pé ó mọ bó ṣe máa maximize time tó ní láti get more. Bó ṣe máa jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ lóbìnrin kan ló lórí yín ní ò jẹ́ kẹ́ ní lárí òun fúnra yín ẹ̀ ń tanra yín ni. Bùkátà tó yẹ kẹ́ gbọ́ tẹ́ transfer sórí obìnrin òun ló fa backwardness sínú ayé yín. Fàkátínú wọn ìjà taari ẹ̀. Whether you are a babaláwo or you are a Muslim or you are a Christian or you are agnostic or you are a atheist or free thinker, that is nature. Gbogbo ntọ́ yẹ kéèyàn ó ṣe téèyàn bá ṣe ọ̀dọ̀ ẹni tí ń ṣe ní ìbùkún rí ọmọ lọ. So irresponsibility ó kún ara nǹkan tí àwọn ọkùnrin míì fi tọ́jú ọmọ. Gbogbo àwọn ọkùnrin tán sì ní wúlò ó ti mọ̀. Tẹ́ bá ti jọ ń jáde lọ tó ṣe pé kọ́mọ owó taxi tẹ́jọ wọ mọ́tò pọ̀ kò lè san. Mi ní kó fẹ́ lọ́mọ kíyàn kó ṣẹ̀ṣẹ̀ lọ́mọ béèrè pé kọ́mọ bọ́ sẹ́ndì owó mọ́tò yẹn kọ́ lèmi sọ o. Bẹ́ẹ̀ mọ́tò jọ payín pọ̀ ẹjọ́ wọ public transport pọ̀ kò tí ì sí tó yínú kó sanwó kẹjọ sanwó ẹ̀yin méjèèjì papọ̀. Bẹ́ẹ̀ ọkùnrin tí ò bá ti fẹ́ wúlò irú yẹn ó ti mọ̀.
ẹ jẹ́ kí a power tap lórí TikTok. Then upbringing náà is another point. Ọkùnrin mi ìbọn ṣe upbringing tó ní bàbá rí òwúlò náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńlẹ̀ ìyá náà ní tọ́jú gbogbo wọn, ìyá ní gbọ́ bùkátà ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, ìyá ní gbọ́ bùkátà nù ilé, ìyá ló bá san gbogbo owó school ẹ̀ tó fi graduate tó fi lọ rè sí ìjọba. So irú yẹn ó lè find it difficult láti wà responsible. Upbringing goes a very long way. Ẹni tó bá lórí ọ̀fẹ́ wípé bàbá rẹ̀ ló bá sanwó iléèwé rẹ̀ kò mọ yìí. Ìgbà míì gbà tó ń dé yunifásitì la tó rí wípé àwọn bàbá kan wà àwọn ọmọ kan wà ní school tó yẹ pé àwọn bàbá wọn ò wúlò sincerely. But when you grow up in a correct atmosphere, a lot of all of this abnormality tó o bá rí ọmọ bí ọnú ni because you grew up in a normal setting. So upbringing tẹ̀lómi ni lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ boy child ń bí mo sọ̀rọ̀ nípa bọ̀dá kan tẹ́ pé upbringing wọn ni wípé ẹrú níyàwó ìgbà tán tó lọ gbọ́dọ̀ bàbá nú olúwa kan tán tó gbébẹ̀ fọ́dún kan tán rí bí bàbá ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ lórientation wọn tó change. Bẹ́ẹ̀ náà ló ṣe rí in all other aspects. Upbringing is very very important. So ìyẹn náà wà ń bẹ̀ nínú reason tí ọkùnrin èéfi wúlò. Then another thing is non-accessibility to the child. Àwọn ọkùnrin míì máa ní excuse wípé àwọn ò ní access sí ọmọ, pé ọmọ tí ìyá ẹ̀ ti gbé lọ táwọn ò rí, báwo làwọn ṣe máa san school fees sí ọmọ tí wọn ò jẹ́ káwọn ó rí, káwọn ní relationship pẹ̀lú ẹ̀, pé tó bá jẹ́ pé ìyá ẹ̀ poison mind ẹ̀ against àwọn kàn mọ́ èsùn dà sínú ibú ni. Mr. Benjamin, any women love irresponsible men than responsible one. That's what is happening. Mr. Femi, thank you for the roses. That's what is happening. Báwo ni obìnrin ṣe máa láìkí ẹni tí ó wà responsible? Mr. Debbie, àbí Miss Debbie ni. You said ma, it also happened that when women don't allow their men know his responsibility while in courtship, if they get married, that man won't take care of his family because the wife is forming masculine and independent. Of course, that's a very valid point. Obìnrin mi kò jẹ́ kọ́kùnrin ó mọ responsibility ara rẹ̀, kò jẹ́ kó mọ n tó yẹ kó ṣe. And a lot of women, you do for a man what he should do for himself. Nǹkan tó yẹ kọ́kùnrin ṣe fún rẹ̀, bí ìgbà téèyàn bá ń tọ́jú ọmọ tẹ́ ń train ní ọmọ ni láti kékeré, ọmọ tó ti lè mọlẹ̀ ẹgbá tó ti lè máa bọ́ fọ̀, kí lè tẹ̀ ń bá fọ̀, kí lè tẹ̀ ń bá gbálẹ̀, ọmọ tó ti lè mọ one or two things ṣe nínú ilé. Why are you helping the ọmọ to do it? Tó bá yá ọmọ yẹn bá dàgbà kò ní mọ nǹkan kan ṣe. Bẹ́ẹ̀ ni bí mo ti dàgbà tó yìí tí wọn bá wọ kitchen rí ní ilé mọ nǹkan kan ṣe, kó ń lé ní ilé mo ń jẹ ẹsẹ̀ kankan. I'm telling you, nígbà tí wọn ò dé bẹ́ẹ̀ rí tí mo bá ṣe ń ṣe tí ń kọ́ rí. Bẹ́ẹ̀ tó bá ṣe wípé láti kékeré táwọn ìyá wa ti mú wa lọ kitchen, ta ti ń wo bọ́n ṣe ń lọta, ta ti ń lé lọta, ta ti ń lé ń ṣe bẹ̀ fúnra wa, in ló ṣe jẹ́ kó dàbí wípé wọ́n bí wa mọ́ ni. Ìgbà yẹn we are learning it unconsciously. Tọ́mọ bá ti dàgbà bẹ́ẹ̀, tọ́mọ bá dẹ̀ ti lè wà formed, bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí lọ nìyẹn sà. It's so difficult to change an adult. So just like what this Mommy Debbie said ni pé obìnrin mi máa ń fọ́ọ̀mù masculine, yóò mọ fọ́ọ̀mù bí ẹyin pé bóyá òun lè ṣe nǹkan fúnra òun. As much as you are forming a masculinity and independent, gbogbo tó yẹ kọkùnrin yẹn ṣe o fi kọ́ láti ilẹ̀, o wá délé ẹ̀tàn ó ṣẹ̀ṣẹ̀ ní kó máa ṣe, kò lè ṣe now. It's not going to fall on him like ripe cherries. What a man supposed to do, let him do it. Ó ti bímọ, ìwọ tó mọ̀ pé ẹni tó fẹ́ single father ni ó ti bímọ rí, ṣèwádìí ṣó ń tọ́jú ọmọ tó bí yẹn. Bẹ́ẹ̀ obìnrin mi nítorí owú kíkorò àti àtowú gbígbóná. Mr. Femi, thank you for the finger heart. Àtowú gbígbóná àti àbòsí, àwọn àgbákò àbòsí, kò ní sí nǹkan tí ó kàn nípa pé bóyá ọkùnrin yẹn ń tọ́jú ọmọ tó bí síta tí bá sáà ti ń rí ti ẹ̀rọ. O ti wá mọ̀ wípé ìwà tó wù sẹ́ni ni ó wù sí ìwọ náà, because ìwà ifo ń wà lẹ̀, ìwà kì í fo ní wà lẹ̀. Ọkùnrin tó bá ti bímọ kó tó pàdé ẹ̀ mọ̀ ṣó ń tọ́jú ọmọ yẹn, wádìí, find out, show is that man in the life of that child tó bí. Ẹni tí ò tọ́jú ọmọ tàbí bóyá wọ́n gan lo manipulate ẹ̀ tọ́jú ọ̀ràn tí ọmọ rẹ̀ tó bímọ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ ojú ọ̀wà automatically wà mọ́ tọ́jú tiẹ̀. Mr. Abatunde ẹ sọ pé the most dangerous weapon is woman. I cannot disagree with you. Yes.
So just like what that mommy said ni pé àwọn obìnrin míì máa ń form masculinity and independent. Unfortunately obìnrin ò lè function níbi tí Ọlọ́run bá ti ní kọkùnrin máa function. Ọkùnrin ò dẹ̀ lè function níbi tí Ọlọ́run bá ti ní kóbìnrin máa function. Studies sọ fún wa pé the pain of childbirth is equivalent to 139 bone breaking at the same time. Pé tí ọkùnrin bá go through pain yẹn kò lè survive well. Bẹ́ẹ̀ ni pain táwọn obìnrin go through ní labour room pé tí ọkùnrin bá go through ẹ̀. Mọ̀mí Alonga, thank you for the ice cream. Pé tí ọkùnrin bá go through pain yẹn kò sí ọkùnrin tó lè yè. Bẹ́ẹ̀ obìnrin á bímọ á sọ̀ láyọ̀. Wọ́n á kí náà ṣe máa ń kí obìnrin pé ẹ kú ewu ọmọ ewu ni. So ibi tí Ọlọ́run ti ní kóbìnrin function ọkùnrin ò lè function bẹ́ẹ̀. Ibi tí Ọlọ́run ti ní kọkùnrin function tí ìwọ obìnrin bá fẹ́ function bẹ́ẹ̀ Ọlọ́run mọ́jọ́ tẹ̀yìn ò dídàkudà. Ẹ wo gbogbo àwọn single mother tó jẹ́ pé iṣẹ́ ọkùnrin náà ń ṣe, many of them ti ní mental problem, many of them ti ní depression, many of them ti ní dementia, because this position where they are functioning is not designed for them. Bí obìnrin ò ṣe lè lọ́kọ méjì papọ̀ bẹ́ẹ̀ ni ọkùnrin kò lè sọ wípé ibi tí obìnrin bá ti ń nǹkan obìnrin ló ń fẹ́ máa ṣe ó lè ṣe nǹkan ọkùnrin nǹkan tó yẹ pé ọkùnrin mọ́mí Saitano, thank you for the roses ma tó ibi tó obìnrin ló yẹ kó function níbẹ̀ ọkùnrin ò lè lọ function bẹ́ẹ̀ ní ti wípé èèyàn wà responsible ọkùnrin ló gbúdọ̀ ṣe oògùn ojú ẹ̀. Bíbélì ní nínú oògùn ojú rẹ nìwọ yóò máa jẹ. Oògùn ojú ọkùnrin gbúdọ̀ wà responsible. Kì í ṣe obìnrin ni Ọlọ́run fi ré tó fi gégùn pé nínú oògùn ojú rẹ ni ó máa jẹ. Ní ọkùnrin lọ́lọ́run bá wí nǹkan tí Ọlọ́run sọ fún obìnrin ni pé lọ́dọ̀ ọkọ rẹ nífẹ̀ẹ́ rí ó máa fà sí and you shall rule over you. So ibi tí obìnrin function obìnrin nìyẹn. So tó bá fi mú kí obìnrin máa function in the position of ọkùnrin torí ẹ̀ rán àwọn single mother yẹn wọ́n máa ń brutal wọ́n máa ń gbóná wọ́n máa ń burú kò yí sì kóbìnrin dánmọ́ tọ́ bẹ́ẹ̀ tó bá jọ́kùnrin ló dánmọ́ tọ́ there is a kind of grace tí Ọlọ́run fún ọkùnrin tẹ́ pé they are going through a lot in their mind bẹ́ẹ̀ mí pé they were designed for it. As much as all lè question ọkùnrin pé ibo lẹ ti ń bọ̀ ẹ ṣe wá pẹ́ báwọn all lè sọ bẹ́ẹ̀ sọkùnrin bẹ́ẹ̀ náà ni ọkùnrin ò lè transfer responsibility ẹ̀ sórí títí tiẹ̀. As much as tó yẹ pé òun ló ń san school fees òun ló ń tọ́jú ilé òun ló ń ṣe everything tó yẹ pé ìwọ kàn support ni bẹ́ẹ̀ náà ni wọ́n náà ò lè question rẹ̀ tó bá fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan nípa decision. Yes. So irresponsibility yẹn it must be dealt with. And in years so many women love the irresponsible men more than the responsible one. They love crazy men. Mo ṣe ń gbọ́ eléyìí for the first time. What's yours on TikTok? What you said is almost like what someone is saying on Facebook. Báwo lobìnrin á ṣe like ọkùnrin tí ó responsible? Ṣọ́ fẹ́ fìyà jẹrẹ ẹ̀ ni. The only thing kan ni wípé tẹ́ bá sọ pé ọkùnrin tí ò wúlò tí ò responsible tí obìnrin yẹn tó ti wá bìlífù pé bí ó ṣe responsible fáwọn kan kò sí tọ́kàn ń bẹ̀ tó wá lọ torí bọ̀ nítorí àbòsí ọkàn mo agree fún yẹn. A lot of women ló máa ń fall trap because ọkùnrin tó ti bímọ kó tó pàdé ẹ̀ tí ò dẹ̀ tọ́jú ọmọ yẹn tẹ wá wò pé kò sí tọ́kàn kó sáà ti fẹ́ wọ ó ti torí o ti ní problem honestly o ti ní problem because àìwúlò fún ọmọ tó bí yẹn kò ní jẹ́ ó wúlò fún ọmọ tí wọ́n náà máa bí fún torí it's not all about the ọmọ it's about him. Yes. So bringing mi náà dàgbà sí abnormal setting tó ṣe pé gbàgbós ni wọ́n fi ń jíra wọn ìyá ní ń bọ́ ọkùnrin tẹ́ bá ti rọ́kùnrin tóbìnrin ní ń bọ́ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn gbẹ̀wù dání náà máa ń padà yà. I'm telling you obìnrin ní ọ̀sánwó ilé oní ọ̀sán school fees ọmọ oní ọ̀sánwó ná oní ọ̀sánwó èwo làá máa san yìí àwọn tí wọ́n máa ń kó lẹ́kọ̀ọ́dọ̀ ti waste management oní ọ̀sánwó security gbogbo owó tá a máa dáhùn oní ọ̀dọ̀ obìnrin ní ọ̀sán gbogbo ẹ̀ nínú ilé oní òtún ṣe bẹ̀ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wọ́n wúlò tí obìnrin bá ṣe ọbẹ̀ tán mọ́ bíbọ́ tọ́bẹ̀ ti wá mo sọ̀rọ̀ ìlànà wọ́n sì tún jókòó wọ́n tún jẹ ọbẹ̀ wọn wọ́n jókòó wọ́n jẹ ọbẹ̀ yẹn TikTok ẹja máa power tap is very important wọ́n jókòó wọ́n jẹ ọbẹ̀ yẹn ọbẹ̀ tọ́ ọmọ bí ó ti rí tọ́ ọmọ bí àwọn ọkùnrin kan wà tó ṣe pé oúnjẹ tán ọmọ díẹ̀ nínú ilé wọn ní jẹ
oúnjẹ tán mọ bó ṣe jẹ́ tán mọ bí tó ti wá they will not sit down and eat that food bẹ́ẹ̀ tó bá jọkùnrin míì ni yóò jẹ́ tí ọkùnrin bá ní bóyá àwọn financial hiccup kan tíyàwó ẹ̀ wò pé jẹ́mi náà support the moment tí ọkùnrin yẹn bá ti get back to his feet definitely he is going to adjust and take up his responsibility back bẹ́ẹ̀ ọkùnrin míì ó continue ni a sọ̀rọ̀ àwọn tribe kan lánàá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin Yorùbá wọ́n wà guilty of all of these things bí àwọn èèyàn kan jẹ́ kó yé wa wípé torí páwà jẹ́ Yorùbá ni pé àwọn other tribe yẹn náà pọ́n náà máa ń ṣe bẹ́ẹ̀ tán kì í wúlò but it is well with us whether tribe or no tribe just make sure you are a responsible man if you are not responsible ẹ lọ rẹ ronú pìwàdà go and repent òótọ́ ọ̀rọ̀ ọmọ tó ọ̀tọ́jú ò lè láṣẹ lórí ọmọ tọ́ra gbọ́mọjọ́ lọ́mọ mojú gbogbo hàn sí ọkùnrin tẹ́ ẹ kó sí orí àwọn obìnrin yìí ilẹ̀ fífún àwọn obìnrin mental problem Mr. TJ thank you for the roses Baba Ogunshiji God bless you sir thank you for the roses ṣóyè wa then a tún sọ wípé country àbí culture àṣà ibi tá à ń gbé deviation from the norms tó bá jẹ́ diaspora ni wọ́n bí ẹ̀dá kó bímọ kó mọ́ tọ́jú ọmọ even àwọn single mother ń bẹ́ẹ̀ gan wọ́n ń gba child support bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà táwa wà yìí wọ́n nílùú tí ò sófin ẹ̀sìn ò sí ń bẹ̀ tí òfin bá wà pé gbogbo ẹni bọ́dì tó bá ti fádà ọmọ tó bá ti jẹ́ bàbá ọmọ ó gbúdọ̀ tọ́jú ọmọ tó bí tó dẹ̀ jẹ́ wípé punishment wà fún ẹni tí ò bá ṣe á rí wípé everybody will wake up to their responsibility gbogbo àwọn tó ń fún ọmọ lóyún kiri ẹsẹ̀ títì gbogbo kíní yẹn máa reduce bẹ́ńgbà tí ò sí pé òfin bí bàbá kan bá jí ní ìsìn tó lòun ọ̀tọ̀jú ọmọ mọ́ ọ̀sán ọlọ́pàá tí ó mú kò sí ìjọba tí ó ní tó sí ọ̀dà so orílẹ̀-èdè ìgbà míì náà ẹ rí i pé gbogbo ọkùnrin tí wọ́n wà burúkú ń bí nǹkan bá dé lu òyìnbó wọ́n máa ń change ni gbogbo wà burúkú tán ń wù sóbìnrin pàṣípò tán máa ń obìnrin bí wọn àbí ìyàláyà àwọn dá kí wọ́n ṣe ń bẹ̀ nítorí wípé ó jẹ́ ìlú tó lófin tó lọ́ba tó níjòyè tó fi wà ń bẹ̀ tó àìsí òfin tó fìdí múlẹ̀ nípa ìtọ́jú ọmọ gan ìyẹn affect gbogbo nǹkan tá à ń sọ ìyẹn affect ọmọ mo rántí ìgbà kan tá a lọ sí orphanage home tá a lọ outreach tẹ́ bá rà wọn beautiful children wọ́n ní twins ń bẹ̀ wọ́n ní triplets ń bẹ̀ wọ́n ná oríṣiríṣi ọmọ tí wọ́n ti dàgbà tán ti ga gìlọ̀tọ̀ tán lọ secondary school tán dé tán ti school dé tán bá wa pé so àwọn ọmọ yóò mọ òbí wọn báyìí míì wọn náà gbé wọn gọ́tà ni míì wọn náà he wọn bì kan míì wọn ní gbé wọn wá pé wọn náà rí wọn bì kan tán sì ti dàgbà tán ti pé 16 17 18 years sínú orphanage yẹn you can imagine so how much n tó yẹ pé obìnrin tí ò fi bẹ́ẹ̀ ní much strength láti pé ó tọ́jú ọmọ ẹ wá da bùkátà rẹ̀ lé obìnrin lórí kì í ṣe nǹkan tó nítumọ̀ so inaccessibility to the child ọkùnrin mi máa ń ní excuse pé ọmọ tán jẹ́ kó ń rí òun ò rí òun ò ní access ẹ mọ̀ pé àwọn obìnrin mi ìbínú yẹn náà fi kó ọmọ lọ so when the woman goes away with the children whereby the man does not have access to them. King, thank you for the roses. The man does not have access to those children. Automatically, there is no how the man will be happy. Remy, thank you for the rose. God bless you. There is no how the man will be happy to take care of those children, to care for them. So that's why we have a lot of irresponsible men in the society. You see single mothers taking care of children alone. And a lot of these single mothers will tell their children never to step their feet in their father's place. Have you seen that I'm the only one taking care of you? Therefore, don't let your father, don't have anything to do with your father. So even if the father is ready to do, because of the fact that the access, the man is not having access to the children, then the man can withdraw his hand and say to, since your mother has taken you away, kukuma go and follow your mother. So that one too is also a factor. It's also a point that makes some men not to be responsible and leave the care of the children to the mother alone, which is not good. A place where a man is supposed to function. If a woman is functioning there, you will see this kind of loopholes. There will be potholes that the father figure is lacking. Do we understand it now? Miss Debbie, you said men are providers. It is written in the scriptures. If a husband can't take care of his family and his child, he is not husband but hunched back. Chris, thank you for the rose. Oh, God bless you. Let me see.
wọ́n ní ọkùnrin tí husband wọ́n lọ́kùnrin tí ò bá ti lè tọ́jú ilé rẹ̀ wọ́n lábùké ni hunchback. It is well o. So I think then another thing is joblessness. Àìníṣẹ́ lọ́wọ́, ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́ tó ń tẹ̀lé sósósó torí pressure pẹ́ fẹ́ lọ́kàn fẹ́ sí ìwọ ló máa dá tọ́jú ọmọ tó o bá ti làbò lẹ̀ tó lóyún fún un. Na you go take care of the ọmọ torí a sọ fún ẹ pé o ṣáà rí bóun ṣe rí kó tó fẹ́hùn àwọn ẹbí ẹ̀ gan sọ fún ẹ pé o ṣáà rí pọ̀ mọ́ àwọn oníṣẹ́ ìwọ ló ń wọ́kọ so jọ nítorí Ọlọ́run má kó wà lásọmọ àwọn lórí. Joblessness George Fúnmi mọ́mì kan báyìí tán máa ń ṣe program online. I think she's a lawyer actually, so she normally do all these online cases. So lady kan wá gbé bàbá ọmọ ẹ̀ wá tí yìí ti tutù ó wá gbé bàbá ọmọ ẹ̀ wá pé kò responsible so oh my word wọ́n wá níṣẹ́ kí ló ń ṣe wọ́n lọ ń ta àsun ó dẹ̀ lóun lọ poli pé student poli lòun pé tóun bá ti kúrò kíláàsì ìrọ̀lẹ́ ó máa ta àsun wọ́n bá lè lò máa ń pa ń di àsun kò sáàsọ wọ́n bá ní dàí ló ní ọmọ fọmọ lóṣù wọ́n bá ní 2,500 ó ní 2,500 naira ló wọ́n mọ́ fọmọ òun lóṣù owó oúnjẹ oṣù kan mo kàn rẹ́rìn ni mo ní owó recharge card àbẹ̀wò bẹ́ẹ̀. Some men pretend to be nice during courtship but change after marriage ma what should short wife do? Any most women don't allow the men to have access to the kids and still expect the men to take care. Tá à ń sọ náà nìyẹn Daddy Ogunshiji, thank you for the ice cream. Tá à ń sọ náà nìyẹn pé ìyẹn náà máa ń contribute to the fact that pé kí bàbá mọ́ fi wúlò fọmọ because àwọn ọmọ tó jẹun wá lọ́lùdé lọ́dọ̀ bàbá wọn. We understand the fact that bóyá ó fi pé life àwọn ọmọ yẹn wà in danger from the ìyàwó mi tí bàbá wọn ti fẹ́ all of those things logistic pọ̀ bẹ́ẹ̀ a kan sọ pé kí ni tí máa ń fà tán ọkùnrin ìfi wúlò tán ìfi tọ́jú ọmọ ìyẹn náà wà lára àwọn point pé non accessibility to the child ọmọ tí ń ní access sí tí ń ò lè ọ̀gì ẹ̀ tí ń lè dìímọ̀ kó sọ pé daddy thank you for my school fees ẹ mọ̀ irú ọmọ yẹn bóòlù inú bàbá òṣèlú láti kówó lẹ̀. Now àǹtí kan sọ pé àwọn ọkùnrin míì hàn wúlò wọ́n máa ń ṣe dáadáa ń courtship wọ́n wá lọ change ní marriage irú ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ yẹn ò wọ́pọ̀. Ṣé rí àwọn ọkùnrin what you see is what you get ní majority wọn. We understand the fact that there can be exceptional cases máa ń wà whereby tó máa ṣe dáadáa tá change bẹ́ẹ̀ wọ́n pọ̀ those ones are in their minority. Majority ọkùnrin Mommy Chika, you said I'm learning Yoruba here. Okay, are you getting it little by little? It is well. So we understand the fact that there are some men that were responsible while they were in courtship. When you marry them, finish, they become irresponsible, but they are in their minority. They are not much. A man that will not be responsible, you will have known. Okay, ma, you will have known right from courtship. Many of them don't always even if he pretend, there is an extent to which he can pretend. Before you know it, his real character will come out. So then another reason is apart from joblessness, some men are jobless. They don't have work. They don't have any work they are doing. All they are just doing is just to be playing ball all around. And you are desperate for husband. You went and have a relationship. Before you know it, you get pregnant. Now you go take care of the woman because you don't see say the man no get job. Before you get belle for him. So that one too is there because all these people saying money is not important. Money is important too. Money is part of what make love to grow. For God so loved the world that he gave. If you don't have anything to give, Bible says don't love in words alone. You should love in action and in deeds. How do you show love when you cannot give? All these god of men wey dey pretend lie to you say money no important. How many of their children go marry non-entity? Which god of man you see wey get big church wey im pikin go marry non-entity? They know how to give good spouses to their own children. They know how to deceive their member church that money is not good. Yes, they will sit down and take your 10%. They will take your first food. They will take all your offering. Golly, thank you for the ice cream. God bless you.
and they will come back to come and tell you that money is not important. If you no get money for church sef, nobody go there recognize you. You no get money, your offering na 500 naira for almost 2 years, na 500 naira you dey drop every Sunday. Who go come respect you on top that one? If anybody go church now go do testimony say help me and thank God, oh I don build house, or I don buy car, nobody will come and ask you the reason why, wetin you do. Wetin you do when you make you acquire that type of money? People go dey tap into the anointing. Na front you go sit down. If person go church today go drop 1 billion for work of God, no be front the person go sit. Even say na ritual him do to get the money, nobody wan know. Come tell me say money no dey important. Mommy Saitano, you say you can't love without giving. Of course you can't love without giving. You cannot love without giving. Imagine that I visited somebody, the person have little kids around, his children, so I will not go there with something. I will just go with empty hand. When little kids are there that will hug me, hey auntie say welcome, so I will not go with something. No be money I go carry to buy the something. You can't love without giving. No, you cannot love without giving. So all of this God of men, where they tell you say na love dey important, how do you want to make love to grow? All the mommy pastors where you dey see, have you seen an ugly pastor's wife? I have never seen ugly pastor's wife in my life. All of them, then they find, then they glow. No be money they speak. So how person go sit down somewhere tell you say money no dey important? So money is just that, find out his source of income. You know, before one night they do, there are people that are making cool cash, legitimate money, money wey legitimate. They make money. All this, don't be covetous. Have your own source of income too, but don't go and settle for the less. Go and settle. Nobody will be giving a gold medal for staying with a poor man. They won't take you to Abuja for national award because say you marry man wey poor, wey no fit afford 3 square meal. Unless you yourself you don't have standard. If you have standard, then you should go along with those who your caliber. All of una God of men wey dey lie to you. How many of their kids go marry non-entity? Just tell me one pastor or one GO that his son or his daughter go and marry a poor person. Even if you are poor, you toast their daughter, they will say there is no way, you are not the will of God for their daughter. Even though they themselves, they don't know the will of God. So this person said, what about men that lays pressure on a woman to get pregnant for him, and when she eventually gets... Okay, TikTok will not allow you to type too much comments. We are not saying a poor man is a bad person. Bamidele, you said he's poor man. We are not saying a poor man is a bad person. When you say a man is poor, what do you mean by being poor? The word poor is relative. The word, how can you be poor and be responsible at the same time? You don't mix words together. Báwo lèyàn ṣe lè poor? How can you show that you are responsible when you are poor? Yes. Even when a man is poor, you will not know his character. If you say, I know a brother, he's very humble, he's very caring, he's clinical, but he's poor. What else will a poor man be? Do you expect a poor man to be proud? He will be humble. It's when a man is blessed that you can know his character, you can know his true self. So what do you mean by what if a poor man is responsible? What do you mean by being poor and being responsible? Because if you are poor, you won't be able to carry out your responsibility. Apart from even a man, a woman, or the both gender this time around, you are in a family and we want to rebuild our family house, and we have calculated the money for us to rebuild the family house. It's running to almost like maybe 20 million or more, and we share all this money according to ratio, and you don't have a dime to drop. Will you be counted among the responsible ones? That is a question. Will you be counted among the responsible? Fine, it's not your fault that you don't have. As a man, if you know you are not responsible, if you know you don't have a job, you know you are poor. Mr. Timmy, thank you for the rose. You are a first gifter. God bless you. If you know you are poor, what you need is job. You don't need a wife. You see all those girls running after you, saying they love you because they love you and you don't have anything. Now lie you.
by the time she suffers reach some stages, she will change it for you. I'm telling you. Later, all these women that are coming on social media to come and say when they marry their wife, their husband, the husband does not have one boxer. It's only the one boxer he has. There is this woman that said she used needle and thread to help her husband to tie his boxer when he married him. What type of nonsense is that? If that man know that this woman will come and talk this thing on her, will he have married her at that time? A lot of women are seen that as a yardstick to insult a man. So, what do you mean by a poor man being responsible? How do you want to be responsible when you are poor? If you are poor, you are irresponsible. Yes. Because what 5 naira will do, 100 prostration cannot do it. If you prostrate 100 times, that prostration cannot do what 5 naira will do for you. So go and pray that God should bless you. Open your eyes to good business. And don't bring bukata, don't bring responsibility that you cannot take care on top yourself. Mommy Fumi, you said how can a woman in the first place go and marry a man that doesn't even have a room as a roof under his head or even mattress, all in the name of love? We love take of the effective running of their home. Of course, before God gave Eve to Adam, God has the food they will eat, the hidden they will leave, everything before the woman came. There are some churches these days, if you want to marry any sister in their congregation, the marriage committee will need to go and visit you and look at where you are living. There is this brother that lied to them that is living in this one particular house. Now, so the marriage committee go visit him. So they wanted to go, they asked him to come and close the door. That if he wants to close his door, how will he close it? He doesn't know how to close the door because the house does not belong to him. He only pretended to come and show them that house. He doesn't know that they are wiser than him. The house that you say you claim to be living inside, you don't know how to close the house of the door of that house. Huh? You don't even know the key that opens and closes the door, and you are living there. They will confirm to know that the sister you want to marry, you will not marry her inside a dilapidated building, because all of these people that do this, eventually marriage yẹn máa ń crash ìgbẹ̀yìn ní sà. Our mother married our father with nothing, but we thank God we are here now. Yes, nobody has it all. Nobody has it all. Nobody is saying that you should go and look for Dangote to marry. Salami Hafiz, thank you for the roses. God bless you. Everybody connects with my gifters on TikTok. Oh. We are not saying you should go and look for Dangote, but somebody must have access to the basis. You yourself as a sister, as a lady, tó fẹ́ ní ọkọ, ṣé wọ́n gan ọ̀rọ̀ tí ìjọ lè bọ́ra rẹ ni? Is it that you cannot afford anything? Chris Sadex, thank you for the roses. Is it that person? Because there are some sisters, spinsters for that matter. Àwọn spinsters insane, they are hardworking. So you yourself as a lady, you already have your own little apartment you are living. You can feed yourself at least 2 or 3 square meals per day. Then will you go and settle for a man who cannot even feed himself in the name of love? A man that is jobless, you can help him to find a job. But if you start following him, you get pregnant for him, you will take care of that child alone. That is the reality. You will take care of that child alone. All the people that are telling you spiritual, they are carnal, they are not spiritual. They are not spiritual. Because if you go and stay with a jobless man, you will only be making a fool of yourself and of the concept of marriage. All these housewives that their husband is not responsible, are they not the ones that are sleeping around looking for who will take care of them and their children? So please, joblessness. Yes, Mommy Saitano, you say job first before marriage. Job is very important. Some people will come and say, what if he lost his job? Let him lost it first. If you have one single source of income as a man, you are not manly enough. I still don't get you. Being poor doesn't mean the person will not be responsible. You don't need to mix things together. You are poor. You have the trait of being responsible inside of you, but you are still poor for now. So how will you activate that trait of responsibility? Morenike, thank you for the ice cream. Báwo lẹ ṣe fẹ́ activate
the trait of responsibility ń bẹ nínú yín nígbà tí ò bá ságbára. Idea without money is useless. Nínú family gan tán bá lọ fẹ́ ṣe ìpàdé ẹbí olóòlá idea tó lówó tẹ́ fẹ́ fi execute idea yẹn nínú family gan tí ọba ló lọ wọ́n ti parí meeting kò tó dé bẹ́ẹ̀ ni ọba ló lọ wọ́n jòdè kan tó bẹ̀rẹ̀ meeting. Yes, so both parties should have a job. Yes, because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì ní tí máa ń mú wọn kó sí páńpẹ́ ni pé inú ilé family ni wọ́n ń gbé àwọn tí family wọn tí dádì wọn kọ́lé sí city tí dádì wọn kọ́lé sí gbòòrò from the inú ilé wọn náà ti lọ primary school náà ti lọ secondary school even higher institution. Mo láwọn ọ̀rẹ́ mi tó ṣe pé láti inú ilé tán yí dádì wọn ń gbé tí mọ́mì wọn ń gbé ibẹ̀ ni wọ́n ti wá class ní ayé university ibẹ̀ náà wọ́n padà sí lọ́sàn-án. Kò dàbí àwa tó pa travel across bíi 2 or 3 states ká tó dé iléèwé wa tẹ́ pé for a whole semester ní rí family ṣóyé wa. Bẹ́ẹ̀ mi wà tó ṣe pé inú ilé bàbá wọn abẹ́ òrùlé bàbá wọn ni wọ́n ń gbé wọn kan lè fi abẹ́ òrùlé bàbá wọn lẹ̀ tí wọ́n fi graduate tí wọ́n fi lọ rèé sìn ìjọba. Inú ilé bàbá wọn náà ni wọ́n wà tọkọ wọn fi wá fẹ́ wọn lọ. So irú yẹn ó lè mọ̀ máa ń pé am I responsible for myself or is a man responsible for me because bàbá rẹ̀ ló bọ́ tó fi lọ ilé ọkọ. Bẹ́ẹ̀ ìwọ tó ṣe wípé ó dá gbé for so many years ó dá sanwó lé for so many years ó dá sanwó ná àìmọye bills tán máa pín fún ẹ tí landlord wá ní tí ò ní sọ tẹ́lẹ̀ kàn kàn déédéé mú wá tó o gbúdọ̀ hustle kó owó kó o san tó o dẹ̀ mọ̀ pé o ní responsibility láti ṣe wàá ránjẹ sínú ilé wàá bọ́ra ẹ wàá wáṣẹ́ lọ wàá hustle ó máa gbọ́n náà. So báwo ni irú rẹ yẹn ṣe fẹ́ sọ pé ni tí ò níṣẹ́ ló fẹ́fẹ́ nígbà tó ti mọ̀ pé tí wọ́gàn ò bá níṣẹ́ tó o mọ irú ebi tó máa pa ẹ́. Bẹ́ẹ̀ àwọn tó ṣe pé inú ilé bàbá wọn náà gbégbégbégbé ibẹ̀ náà ti fẹ́ wọn lọ tán fàgbà kan san bills rí irú àwọn yẹn wọ́n lè má understand in tán sọ yìí wọ́n lè má understand ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ìwọ tó jẹ́ spinster you were single for maybe 35 years ló fi single tó o ṣiṣẹ́ for apple tó o ṣiṣẹ́ bí for baby o ṣiṣẹ́ bójú ojí mi o ṣe oríṣiríṣi ọ̀zù o tún ṣe bísínẹ́sì o dín kúlíkúlí o dín ẹ̀pà pẹ̀lú ìwé tó kà o wáṣẹ́ lọ o ṣe oríṣiríṣi ọ̀zù o ṣe sales promo o ṣe gbá òṣàwò o ọ̀zù kó tó di wípé o wá padà ríṣẹ́ gidi àbó o padà rí bísínẹ́sì tó nítumọ̀ and you pay bills o máa gbọ́n náà you say now I get you of course bẹ́ẹ̀ ni tí ó ní trait of ó wà responsible tóòtọ́ bẹ́ẹ̀ kò ní ó dàbí wípé kò responsible náà ni bí ìgbà téèyàn bá mọ nǹkan sórí tó sì ń ṣẹ̀sáàmù tó ọkọ lẹ̀ ń tọ́ ọmọ tó ọkọ lecturer ò lè wá máàkì tí ń bẹ nínú ọpọlọ rẹ̀ ń tọ́ ọba kọ́ lẹ̀ ní lecturer ọ máàkì so ń tọ́ ọmọ sórí tó ọkọ is as good as you don't know it. Yes, bẹ́ẹ̀ tó ọba kọ́ lẹ̀ lecturer ó wò pé ọmọ ìmọ̀wé wọ́n bọ̀ máàkì ń tọ́ ọkọ wọ́n lè máàkì tí ń bẹ lọ́pọlọ rẹ̀ so the trait pọ̀ wà responsible tí ń bẹ nínú rẹ̀ yẹn how will you actualize it how will you put it into action. No Bible talk about the fact that putting faith into action pé ká fi ìgbàgbọ́ wa sí ìṣe. Now trait pé a wúlò tá a ní how do we put it into action is by giving. That's why I don't encourage people to be in relationship of giving. You have to get. You give to me, I give to you. Yes, it might not be monetary. My own might just be my time, my resources that I use for you, and of course I can support you financially. Yes, but ìwọ tó jí ọkùnrin, you were the one that keep giving and you never get. Definitely bóyá o ti rí nǹkan kan tó fẹ́ rà lára àǹtí yẹn o fẹ́ fowó yẹn ra iye rẹ̀ ni because you should sit down and expect that the lady should reciprocate. But ìwọ náà lójóbìnrin you are the one that keep giving you never get. That is an unhealthy relationship. The relationship is not healthy. Healthy relationship, the both of you has to be saturated with support from one another. You could support him with prayer. He will support you with resources. But you sit down, you are just collecting. He's the one that will be doing it. The other person don't give you. The relationship is not healthy for him.
You that you are taking, you should also give in return. What do you give? You can give your resources, you can give materials, you can buy packet of singlets and boxers, you give to him. You can buy shoes, all these beautiful nice shoes, you can buy and give the person you date. That one is nothing difficult in it. Joy Youth, thank you for the ice cream. You are a first gifter. God bless you. Everybody connect with Joy of the Lord. She's on my top 6. Everybody connect with Joy of the Lord on TikTok. Chọ́rọ̀ mi ti yé wa. So ẹ mọ̀ jà that is grace. Joblessness. Í máa ń fa kí ọkùnrin mọ́ lè tọ́jú ọmọ ẹni tí ó bá ní iṣẹ́ lọ. La ṣe ní ọkùnrin tí ó bá ní iṣẹ́ lọ. Ìyẹn ò tí ì ready. Because tó o bá ní o fẹ́, bùkátà bá ń yọjú, ó máa feel tired. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kì í ṣẹ̀bi wọn ẹni tí ò níṣẹ́ lọ́wọ́. Why can't you help him to develop his vision? Check text, thank you for the ice cream. You can help him to develop his vision. You can help him to do what? To support whatever he has. That's why I talk about giving and taking. When you take from God, you give to me. I take from God, I give to you. Then it will work together. Everybody, please connect with check text. Wow, it's now on my top 2. It's just running me ice cream. God bless you. I will soon reach my life goal now. Check text. God bless you. Thank you for the rose, for the ice cream. You're blessed. It's now on my top 1. I've said it that overtaking is allowed. Everybody, please go and romance text. Oh, Mommy Alonge, thank you for the GG. God bless you. Don't stay in unhealthy relationship. Any relationship that is not healthy, don't stay there. How do you recognize an unhealthy relationship? Number 1, a relationship where you keep giving and you never get. Hey, check text. Oh, you don't spoil me with ice cream. God bless you. God bless you. God bless you. Everybody, I hope you are connecting. Please connect with check text. Connect. Everybody. He's now on my top 1. How do you connect? When you tap his name, you will follow, you unfollow him, then you follow him back. Mommy Alonge sọ pé jẹ̀dí. It's not a physical ice cream now. This one will be converted to some amount for me. Jẹ̀dí. God bless you, Sectex. You're blessed. It's more than 200. Hey. Eddie, don't gbé mi débẹ̀ yìí. Everybody, please connect with him. Oh, this one a better person on TikTok. God bless you. God bless you. God bless you. Wow. I hope we are connecting. It's very important. Check text is on my top 1 now. Has given me almost 300 ice cream. It's still running. Thank you so very much. Wow. Thank you. Check test. You just gave me 279 ice cream. You're blessed. God bless you, sir. Have you now? The people that are gifting us are the ones. Don't gbé wa débẹ̀ on TikTok. Oyedele, Olawale, yes. You are saying Ogbemi. Bẹ́ẹ̀ ni, our gifters are the ones that are taking us there, because when you are on TikTok live, it is not TikTok that will call you and give you money. The people that are gifting you are the ones that are paying you. Now them they take you there. Àwọn náà gbé wa débẹ̀ lọ́wọ́lọ́wọ́. So Mommy Alonge is on my top 2. Mommy Saitano is on my top 3. Everybody, please connect. If you are not connecting with gifters on TikTok, it's as if you are just on that live stream wasting your data. Please, can you guys hear me on TikTok? Remy, thank you for the roses. God bless you. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi lórí TikTok. Ẹnìkan sọ wípé audio yẹn on off. If you can hear me, let's type yes. Salami, thank you for the finger hearts. God bless you. Ẹ jọ̀ọ́ tá bá ń gbọ́ mi ní TikTok, ẹ já type yes. Mo ti fẹ́ reach live goal mi o. Now. Okay, one gbọ́. Thank you so much.
Wow, God bless you. I'm indeed very grateful. Now, thank you for the love. Someone just sent me love. Mọ̀mí Alóńgẹ́ náà ni. So joblessness is something to deal with. And I used to say that if you have just only one single source of income, you are not man enough. You are not even woman enough. Níbi ayé lajú dé ìmẹ̀ẹ́sìn. Àwọn obìnrin gan ti ń wó oríṣiríṣi source of income. Sectex is back again. Hey! I've already achieved my life goal. Even beyond. Thank you so very much. I'm indeed very grateful. Wow. Goal achieved. How to make money. Okay. You improve from your previous goal. Wow. TikTok just gave me the list of my gifters. Hey! Sectex is gifting me. Oh, everybody please connect. Connect. Now, so joblessness is something to deal with. Even pẹ̀lú obìnrin gan, you can't be jobless. Àwa náà la máa sọ wípé whether you are a sisi o, whether you are a single mother o, you have to be hardworking. Ó fẹ́ mọ̀ sọ obìnrin kan ní ìsìn tí ò níṣẹ́ kan tí ń ṣe. Sincerely, you can't be jobless. Àfi tó bá yẹ pé inú ilé yín, Salami, thank you for the rose, TikTok. Àfi tó bá yẹ pé inú ilé yín lọ dàgbà sí. Téèyàn bá ti ń pé 30 and above àtọkùnrin àtobìnrin, you supposed to be responsible. You should leave the roof, the confinement of your parents and go and be responsible. Bẹ́ẹ̀ ńgbà tó sanwó lérí, sanwó náà rí, ránjẹ́ lérí, wúlò rí. Pé kó ra sọ fúnra ẹ, kó dá sọ síra ẹ lọ́rùn, kó bọ́ra ẹ, sàwọn nǹkan rí. Báwo ló ṣe fẹ́ mọ yìí pé ó yẹ kí ẹni tí ó fẹ́ yàwó kó lè ṣe àwọn nǹkan yìí nígbà pé wọ́n gan tó ti ní bùkátà gan ọ̀ ń ṣe é fúnra rẹ̀ ntọ́ lè ṣe fúnra rẹ̀ bó ló ṣe fẹ́ lòmíì. Queen, thank you for the roses. God bless you. Gbogbo yín thank gift mi gbogbo yín mo rí o. God will bless you abundantly. Joblessness is the root of poverty. Bẹ́ẹ̀ ni Mọ̀mí Alóńgẹ́. Joblessness is the root of poverty. Ọkùnrin tí ó bá ti níṣẹ́ kò sí irú okó tó lè wà lábẹ́ irú ọkùnrin yẹn mọ́ tẹ̀lé. Yes. Kò sí irú okó tó lè wà lábẹ́ rẹ̀ mọ́ tẹ̀lé. If not, ó máa fokó yẹn dá bùkátà sí ẹ lọ́rùn ni. Àbí gbò bá bímọ fún tó bímọ tán tó ṣe wípé kò lè tọ́jú ọmọ tó bí. Àwa máa sọ wípé wọn ò wúlò tí ò dẹ̀ ṣiṣẹ́ tí ò bá dẹ̀ ti ṣiṣẹ́ lọ́wọ́ ọkùnrin ó máa kanra ní. Àbẹ́yìn ò mọ̀ pé àwọn ọkùnrin máa kanra ní tí wọ́n bá ti níṣẹ́ lọ́wọ́. Kò dẹ̀ sí anybody tó máa justify ẹ̀ torí wọ́n sọ fún ẹ wípé o ti rí pé kò níṣẹ́ kó tó lóyún fún. Àwọn family ẹ̀ náà sọ pé o má da ọmọ àwọn láàmú. Why? Because o ti rí bẹ́ẹ̀ kó tó fẹ́ ìwọ ló ń wọ́kọ. Ẹ jẹ́ ká fix basics. Let us try and fix basics. Kí ni àwọn basics of life? Food, clothing and shelter. How do we take care of our food, clothing and shelter? Is by being, hardworking. The little tó bá ṣe, definitely it will be amplified. Your little efforts will be amplified. But when you relax, ṣe rí ẹran ara tá a gbé wọ̀ yìí. Ẹran ara ìtàbà kíyèsára kì í fẹ́ ṣe nǹkan kan. Tó bá ti lè relax láàrin ijọ́ kan ijọ́ méjì báyìí yóò fẹ́ ẹran ara yóò mọ̀ fẹ́ act bí ẹyin pé kọ́ sáàmọ̀ dòkó lọ ni wọ́n ṣiṣẹ́ kankan bí kọ́ sáàmọ̀ dòkó kọ́ mọ̀ rest lọ. So àwa la máa discipline ẹran ara yẹn ṣóyé wa àwa la máa discipline flesh. Na we go discipline flesh. Tá a bá discipline flesh yẹn kò sí ni òun fẹ́ relax ni kó sáàmọ̀ sùn. Ìgbà tá wà ń kékeré ńgbà yẹn tó máa jí wa nídàájí tẹ́ pọ́n máa jí wa nídàájí wọ́n máa sọ wípé ká wá lọ múra léèwé múra tí wọ́n tún fún wa lábàrá tí wọ́n san wá dídé lọ́wọ́ lọ múra léèwé rẹ nígbà gbogbo primary school secondary school yẹn a mọ̀ pé àwọn ìyá yẹn wọ́n ń train wa ni how to be hardworking, how to wake up the right time and do things the right way. Now we are happy that pé àdúró gbọ́ ìbáwí yẹn is useful for us now. Nígbà tó di pé àwa náà dẹni ara wa àwa náà bẹ̀rẹ̀ sí ń sọ pé à ń lọ sí institution. So please let us know that
joblessness is the root of poverty, just like Mọ́mí Alonge said on TikTok. Bó ṣe rí nìyẹn, kò ní ni bàbá rẹ̀ fẹ́ ṣe kò ní, nígbà tí ò níṣẹ́ kí ló lọ ń pamọ́ jọ bí ẹ̀dá fún òṣìṣẹ́ ọ̀rùsìn tó ń ṣe, ọkàn wàá jókòó kalẹ̀ ẹ̀ sì mú ọmọ wá sílé ayé. Ojú obìnrin ò dẹ̀ lè gbà á pé kọ́mọ òun nídìí nǹkan kọ́mọ ń rí, ojú obìnrin ojú èèyàn ò ní gbà á, yọba di wàhálà. So àti draw much on that particular point pé joblessness obìnrin gan ò gbúdọ̀ jobless. Orí ìkànnì náà la wà tá a sọ fún àwọn single mother pé wọ́n lọ rèé wáṣẹ́ ṣe, pé obìnrin tí ò bá níṣẹ́ tó ṣe wípé ọkùnrin tí ó máa ra pẹpẹ súùpù fún, tí ó máa ra súyà fún ní wákiri, pé irú obìnrin yẹn wọ́n á gbé òbò ẹ̀gbóná gbòòrò lọ́ọ́ wáṣẹ́ ṣe. Gbogbo àwọn little things tẹ́ ń torí ẹ̀ bọ́ pátá yìí, gbogbo ẹ̀ you can afford it by yourself. So àìníṣẹ́ àìríkanṣe kan ṣe rí níbi ọ̀rọ̀ job or no job gan dé dúró nísìn. Àwọn businessmen yẹn wọ́n make ẹ̀jú ọ̀pọ̀lọpọ̀ tán ń ṣe job tán gba salary lọ, èlò náà ń san salary. Téèyàn bá lè ṣe àdúrà kí Ọlọ́run ṣíyàn lójú ẹ̀mí kó fúnyàn ní vision of iṣẹ́, God will do it. God will do it. God will just give you idea. An idea will just drop into your heart, and you will execute that idea. Ọlọ́run á dẹ̀ fi àlùbáríkà sí. So don't marry a man who has no job. Don't date a girl who has no job, who has no source of income. Don't date her. Orí cream, orí padi ló ti bẹ̀rẹ̀. A girl that cannot fill her gas, ordinary 6 kg gas, kò lè dá fill. She cannot pay her NEPA bill. She can't pay her house rent. Ṣé bórí péjì la wà tí bọ̀dá kan fi sọ pé lady kan ó blọ́ọ̀kì àwọn nítorí wípé ó ní káwọn wá bòun fi gas, àwọn dẹ̀ láwọn ò lè bá fi gas. Single mother ni àwọn ṣe pàdé ẹ̀ bí àná, ó sì ti ń sọ fáwọn lónìí pé gas ohun. I would like to speak with you. You can drop your message, drop a voice note on WhatsApp. Ó sì ti ń béèrè owó gáàsì lọ́wọ́ bọ́n ṣe láwọn ò nínú wọn ní ló bá blọ́ọ̀kì àwọn. You are just downgrading yourself. Kenya tó pàdé lánàá wá bọ̀ fíìlì gáàsì lẹ́nu. You are preaching to that person pé alákìísà ni ẹ́. Ọlọ́run gbọ́ n tó ń sọ fún ẹni yẹn ni wípé you are alákìísà. So àtobìnrin àtọkùnrin, go and find job and be responsible. Then lack of moral teaching. Ọkùnrin mi ò lẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́ pé téèyàn bá ti bímọ èèyàn máa ń ṣojúṣe ni, èèyàn máa ń gbọ́ bùkátà, èèyàn máa ń wà responsible. Sincerely, ọkùnrin tí tó ń dágbé, tí ó dọ̀tí ilẹ̀, tí ò ní gbà, tí ó ṣe nǹkan tí ò ní wà responsible fún nǹkan tó fọwọ́ ara ẹ̀ cause. Ẹ ti mọ̀ pé irú ọkùnrin hùn bọ́bá ṣe bí ẹ ń fẹ́ ṣe pé bọ́bá bímọ gan kò lè tọ́jú ọmọ torí kò kan lẹ̀ mọ́ tán pé responsibility, kò mọ what it means to be responsible gan láti ilẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So látàwọn nǹkan kan kéékèèké báyìí la gbọ́dọ̀ mọ kún ọmọ wa. Mo lọ́mọ ọ̀rẹ́ mi kan, ọmọ kékeré ni, tó bá jẹun tán fún rẹ̀ ní ó kàbọ̀ ẹ̀ lọ kitchen, very young boy, ọmọ KG nursery. Teacher gan mọ́ ń sọ school pé he is very very independent, pé àwọn mate ẹ̀ àwọn kọ̀ọ̀kan feed wọn lẹ́ẹ̀mejì tó bá di break time, àwọn ọ̀kọ́ bá wọn spoon feed wọn bí ẹ̀ẹ̀mejì káwọn tó fún wọn spoon yẹn kan tó máa jẹ́ fúnra wọn. Pé ṣùgbọ́n ọmọ eléyìí tó bá ti ní break time báyìí á ti lọ gbé lunch bag ẹ̀, á ti ṣí, á jẹun rẹ̀ fún rẹ̀, á dẹ̀ palẹ̀ mọ́, á dẹ̀ wọ́ zipu lunch bag ẹ̀. Àwọn ebá ṣe nǹkan kan, ọmọ bí ọmọ ọdún mẹ́ta going to 4 years tó bá dẹ̀ jẹ́lé náà ló ti jẹun, ó máa palẹ̀ mọ́. Mọ́mí Alonge, thank you for the roses. Gbogbo ẹ̀ lọ́mọ ọkọ ọmọ ni, ọmọ ìṣe pọ́n bí èèyàn mọ́ gbogbo àwọn nǹkan èèyàn kọ́ náà ni. What of a man that have good job but unfortunately he lost the job after he had 4 kids? Ó máa find the job mi ni Mr. Adeyemi. Ẹni yẹn find the job ni. Anybody can lose anything at any time. That's why we are adults. We should be able to face life the way it comes. Olótìtọ́ sì ni Ọlọ́run ò ní dán wa wò kọjá àgbàgbọ́ wa, torí Ọlọ́run mọ̀ pé ẹni yẹn lè bí àkíní yẹn lójú ó ṣẹlẹ̀. À ń sọ̀rọ̀ job ẹlòmíì, ẹni tó wá lost job ẹ̀ ńkọ́, ẹni tó lost job ẹ̀ ó máa pray, ó máa find another job. Torí ẹ̀ náà lèèyàn ṣe mọ́ níyàwó, pé torí àkókò yẹn kó o lè rí ẹni gbé ọ nígùn wọ́. Torí ẹ̀ lèèyàn ṣe gbúdọ̀ fẹ́yàwó tí ò níṣẹ́, obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní source of income, tí ò ní ibi kankan tí ti ń rówó, mọ̀ wulẹ̀ fẹ́. Irú yẹn liability ló máa dì, kò ní lè help ẹ nígbà ṣòro. Ọlọ́run gbọ́. Ara àwọn obìnrin tó yẹ pé ọkọ wọn lost job, ìgbà tó dẹ̀ lost ẹ̀ yẹn fún bí oṣù kan oṣù méjì tí ọkọ yẹn kó tó get back on his feet, àwọn náà take charge. Ìgbà tó dẹ̀ di pé ọkọ yẹn ríṣẹ́ padà, ó dẹ̀ relieve wọn again. Yes, don't date a girl that cannot fill gas, cannot buy cream.
tó o bá lówó kírìmù lọ́mọ làdí àgbọn àwọn àdí àgbọn orí nǹkan ọmọ mara dán òun lo kírìmù 5,000 o dẹ̀ lè dára boyfriend kan wá ní kó máa rà fún ọ ayé tiẹ̀ ló wá tó o bá ní boyfriend yẹn ṣó ní gbélé ayé ni mo ṣe ń sọ wípé àwọn òbí tí ọmọ wọn bá ti ń going to 30 years kán máa jẹ́ kí àwọn ọmọ yẹn lọ máa dágbé ọmọ tó ti rán ní tó 30 should be responsible àwọn míì ti ń dágbé dágbọ́ bùkátà ń sìn láti age of 18-20 ní tán sì torí ẹ̀rìnrìn àrè yes tọ́dẹ̀ wọ́n sùn tọ́dẹ̀ ń wò pé one day we go make am ni yes so let your children be responsible tẹ́ bá ti ń wọ àwọn má bẹ́ ọmọ 30 years ọmọ 35 years ọkùnrin àbí òrùlé yín ní sì ń gbé ẹ̀yin lẹ sì ń bọ́ ẹ̀yin lẹ sì ń pàǹpà ẹ̀ báwo nìyẹn ṣe fẹ́ wúlò tó bá fẹ́ yàwó tán so upbringing is very important a lack of moral ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ ẹlòmíì mọ̀ pé tóun bá bímọ tóun ò tọ́jú ọmọ tóun bí òun downgrade ara òun ni then promiscuity náà is another point tó máa ń mú kọkùnrin ó mọ tán ìfífẹ́ tọ́jú ọmọ promiscuity that is tí obìnrin kíkó bá ti pọ̀ jù tọkùnrin bá ti wà tó bá ti ń kóbìnrin tí ó dòyìí báyìí sùn bá tọ̀ ń sùn ọkùnrin tó bá ti ń ṣe iṣẹ́ tó jẹ́ ọ̀gá iṣẹ́ tó bá ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀sùn níbi iṣẹ́ èrè kò yẹ ò lérè kò lè rówó mú délé òbó máa ń gba èrè ni náà ṣe ń gba gbèrè gbogbo èrè ayé ẹ̀ ló máa gbà lọ yes kò sí iléeṣẹ́ tí ó tẹ̀síwájú àfi iléeṣẹ́ tí ọ̀gá abẹ̀ tó bá yẹ pé bí ṣe ń bá àwọn ọmọ yẹn sùn ó ń lò wọ́n tó ń fi ògo wọn ra ògo ayé ẹ̀ padà ẹnìkan ló kù ṣùgbọ́n tó jẹ́ pé ó kàn ń bá wọn sùn ní gbogbo ìbùkún ẹ̀ ò lè rere iléeṣẹ́ wọn. So discipline yourself as a man iye ìyàwó tó bá fẹ́ lọ rèé fẹ́ lẹ́gálẹ̀ ṣùgbọ́n mọ́ kóbìnrin mọ́ dógbá mọ́ dó àwòdó kò wá bá sàásùn yẹn ó lè mọ́ ju owúlò torí tẹ́lẹ̀ bá dó ẹ afọ́gùn gbowó lọ́wọ́ ẹ tọ̀hún asíngbẹ́rẹ́ sóbò ti bí asíngbẹ́rẹ́ sára gbogbo wọn aṣáà máa wò pé kó ṣe tèmi so o lè mọ̀ rántí ọmọ ẹ rí i pé àwọn ọkùnrin míì gan tán máa ṣẹ̀fẹ̀ yàwó tuntun wọn lè mọ̀ tọ́jú ọmọ ìyàlé mọ́ wọn lè mọ̀ rí ti ìyàlé rò mọ́ promiscuity tẹ bá rí àwọn single mother mi bàbá ọmọ yìí kọ́ wọn á ní ẹ̀fọ́ lórí kinní kan ara rẹ̀ lẹ̀ ẹ̀fọ́ lórí igbá kan ara rẹ̀ lẹ̀ wọ́n á ti ṣépè bí ọgbọ̀n fún lórí òòrùn péṣe ló ń kóbìnrin kiri kù tiẹ̀ náà ní àwọn so tóbìnrin bá ti pọ̀jù fún ọkùnrin kì í mú wọn wúlò fún ọmọ ṣóyé wa then there is this mentality wípé obìnrin ni ó jèrè ọmọ gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀ nǹkan tó tún wá fà ní wípé this mentality of pé obìnrin ló máa jèrè ọmọ àwọn obìnrin náà tún wá máa ń rọ̀ bẹ́ẹ̀ wọ́n máa rọ̀ bẹ́ẹ̀ to the face of àwọn ọkùnrin lójú bàbá ìní ìyá ni ó ti mọ̀ ba bàbá jẹ́ fọ́mọ imagine ó jẹ́ bàbá ọmọ ó fẹ́ bọ́mọ wí ìyá rẹ̀ ni ó mọ̀ bá wí pastor thank you for the rose sir ìyá rẹ̀ ni ó mọ̀ bá wí báwo nínú ẹ̀ ṣe fẹ́ dùn as bàbá ó wò pé sínsì tí ìfun ìyá rẹ̀ lọ jájẹ ẹ̀yìn ẹ kúkú mọ́ múra yín bẹ̀t tó bá jẹ́ kí ọmọ mọ̀ pé bàbá rẹ̀ ló ní authority lórí rẹ̀ irú yẹn kò ní discourage ọkàn bàbá láti tọ́jú ọmọ ṣóyé wa bẹ́ẹ̀ yẹn so then no fear of God àìníbẹ̀rù ọlọ́run náà máa ń fà àìníbẹ̀rù ọlọ́run ẹlòmíì ọ̀kan lè bẹ̀rù ọlọ́run tí ó bímọ tí ìyá ó sì máa jọmọ Salami thank you for the love tí ó bímọ tí ìyá ó sì máa jọmọ tí àbádẹ̀ ti ń jẹ ọmọ yẹn sọ̀rọ̀ mi yé wa tí àbádẹ̀ ti ń jẹ ọmọ kò sì ní ìwòsàn ààbọ̀ àìní empathy that's why when you are relating with a man look at the way he reacts when people have problem around him ẹlòmíì wà tó bá ní nǹkan kan ṣe lágbájá ayé ọlọ́run ló mú ó ní tọ́ yẹnu ẹ ti rí i pé irú yẹn kò ní humanity kò ní empathy irú yẹn tó bá bímọ fún tó bá ní ẹ̀gbẹ́ kan dùn ọ́ àbí bóyá ọmọ rẹ ara rí ọ̀yà nǹkan kò ní rí tiẹ̀ rò torí kò lójú àánú lójú tìǹsìálẹ̀ kò lójú àánú lójú àárọ̀ èèyàn iṣọ́ wọ́n bá lọ́rẹ̀ grandma rẹ̀ àbọ̀rẹ̀ ọ̀rẹ́ ìyá rẹ̀ làbúlé kò ní rè kíyẹ kò ní human feeling ṣe mọ̀ pé ìbẹ̀rù ọlọ́run tá à ń sọ yìí ó encompass everything ìbẹ̀rù ọlọ́run tí bá ń bẹ nínú ẹ̀mí èèyàn ìní máa jẹ́ kí èèyàn ó lè wu àwọn ìwà kan ìní jẹ́ kí èèyàn ó lè wu àwọn ìwà kan ṣóyé wa tán bá ní ẹnìkan ara rẹ̀ ò yá ara ní ọ̀tá rẹ̀ ó wà nù ìrora báwo ní ṣe máa ń react sí tí àwọn ọ̀rẹ́ rẹ̀ bá ṣoríire bóyá kan náà ọ̀rẹ́ rẹ̀ kọ́lé ìkan náà ọ̀rẹ́ rẹ̀ ra mọ́tò ìkan náà ọ̀rẹ́ rẹ̀ ó lọ́ọ̀lú èbò ó ṣoríire oríṣẹ́ báwo ní ṣe máa ń react sí oríire àwọn èèyàn sí ẹlòmíì ẹni tóun fẹ́ bí wọ́n bá lẹ́nìkan ra mọ́tò yóò ní mọ́tò ìwé níbi tó kún bọ̀ ni
tòkunbọ̀ tó ṣe pé stiarin rẹ̀ gan ti jẹ èwo lòún rà ẹ bá ti ń fẹnu yẹpẹrẹ nǹkan oní nǹkan tí ń fẹnu tẹ́ńbẹ́lú oríire tọ́lọ́ ń ṣe fọ́mọlà kejì ẹ̀ ó ti mọ̀ pé irú ọkùnrin kò lè wúlò yes ẹni tí ò appreciate orí ọ̀fẹ́ ọlọ́run nínú ayé ẹnìkan èèyàn kan ra mọ́tò onítòkunbọ̀ ni èèyàn kan wọṣọ oníṣẹ́ bí òkìrìkà ni èèyàn kan ṣe gbá oníṣẹ́ bí bẹ́ńdánsẹ̀lẹ̀tì ìwọ òsì ní kankan àmọ́ lára ẹnìkan ò yá onígílọ́ akànyàn bẹ́ẹ̀ ó ti mọ̀ pé irú yẹn kò ní empathy ìwọ tó ló fẹ́fẹ́ gan tára ẹ̀ ò bá yá kò ní wù ẹ́ sáàbọ̀ tọ́ ìjà bá ṣẹlẹ̀ láàrin yín kò ní tọ́jú ọmọ tó bí fún torí kò kanlẹ̀ ní humanity Mr. Saheed kò kanlẹ̀ ẹni yẹn kò kanlẹ̀ ní humanity kò ní empathy so ti yé wa bẹ́ẹ̀ yẹn dẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n bá ti rí wípé ẹni táwọn ń fẹ́ ó kórìíra ẹnìkan àgàgà kó jẹ́ pé ẹni tó kórìíra tó wá jóbìnrin inú wọn mọ̀ dùn ni ṣóyí abáhùn inú wọn mọ̀ dùn ni ẹni tó ní ẹnìkan òun hètì ẹ̀ ẹni yẹn ọ̀sẹ́ o ó kàn lè dé hètì ẹni náà ni o ẹni yẹn ò offend ẹ o kò yẹ kó o bí pé why did you not like the person ṣẹ́ni yẹn ṣẹ̀yìn tí tẹ́lẹ̀ ni ó kàn lóhùn ó kàn dédé hètì ẹ̀ náà ni ó dédé hètì ẹ̀ èmi lọ wá láìkì ó ti mọ̀ pé irú ẹni yẹn ò lẹ́mìí ọlọ́run tàbí ẹni tí ń bá èèyàn jẹ́ fún ọ kí ni lágbájá ṣe fún yín kò rí kókó ọ̀rọ̀ sọ mo ti ní woman kan àǹtí dúpẹ́ yìí she's a sister in the Lord àǹtí yẹn ló introduce mi sí woman yẹn so èmi àti woman yẹn ẹ̀kọ̀ọ̀kan tí ń bá gba wájú ṣọ́ọ̀bù ẹ̀ kọjá mo máa ń kí nǹkan bẹ́ẹ̀ yẹn mo wá ṣe kí ni mo wá déńjọ́ kan mo wá kí ìyá yẹn mo bá ní ẹ̀ra màṣẹ́ ìgbúrò àǹtí dúpẹ́ tó bá ní dípẹ́ ẹ̀rọ ṣìṣe kínní kan ló bẹ̀rẹ̀ sí ń hip insult on that sister mo ní ṣé kò sí kí náà ṣe kò rí kókó nǹkan tó láǹtí yẹn ṣe mo wá ní ó dáa kó má bínú pé màá try láti pe àǹtí ti bí woman yẹn ṣe ń rojọ́ láti ba àǹtí jẹ́ fún mi ibẹ̀ gan ni spirit tèmi gan ti detach from the woman o léèyàn ò dáa o sì rojọ́ rẹ̀ o ò sì ní kókó nǹkan tó ló ṣe fún ọ kò ní kókó tó ṣe kò sí pàtó oníwọ̀ pé ó lóun lọ Èkó òun lọ rè sinmi ṣé kó má sinmi ni mo wá wò wípé kò ní kókó tá à ń tí ì ṣe fún un ṣé ẹni tó introduce mi sí ọ tó láyé ọ̀tá rí ọ̀tá rẹ̀ ṣe gbá ọ̀tá rẹ̀ ṣàwò yìí ṣé mi wá mọ wá dáa àtìgbà yẹn lèmi gan ti mọ̀ pé èmi gan gbúdọ̀ yẹra fún woman yìí torí tó bá lájẹ ni ó lè hàn téèyàn lè mọ̀ ẹni tó ní ọ̀dà tó sì ní kókó ń tọ́ ẹ̀sẹ̀ tó sí ọ tó ṣe fún ọ tí mo sì pè àti tibí tó ní àsábọ́sẹ̀ ẹ̀mọ́ wọ̀rí ntẹ̀yìn tó ò dẹ̀ ní nǹkan kan tó ṣe fún ẹ mo ti mọ̀ wípé the kind of spirit you have is not supposed to be ṣé mi tí mo ẹsẹ̀ mọ̀ ọ́ lè mọ̀ wá dáa because ẹni tó o ti mọ̀ ti pẹ́ for so many years tó ṣe pọ̀ nǹkan ló introduce mi sí ọ o ti ní ọ̀dà mọ́ o ní kò ṣe gbá o ní kò ṣàwo ṣé mi ní máa associate tẹ́mi gan bá associate with that type of woman àjẹ́ pólú ààrẹ náà lábòsí lára ṣé mi ò sì ní jókòó di àbòsí mo rọra vamusi ni sincerely so ẹni tó jẹ́ pé wọ́n ṣẹ́ wọ́n rò kíkàn déédéé ló ń hate lágbájá kan òun kórìíra àtàmọ̀dò kan ẹni tó hate ọmọlàkejì rẹ̀ jọ̀ọ́sẹ́ wọ́ lọ́wọ́ á fẹ́ràn kò sì ní kókó ń tẹ́ni ṣe fún so lack of empathy. And how do you know somebody that has empathy when something happen to somebody beside him? Ṣé inú rẹ̀ máa ń dùn sí ìbànújẹ́ àwọn èèyàn ni? There are a lot of people tó yẹ pé they are delighted in the pain of their fellow human being. That's not a good spirit to have. Sincerely, that's not a good spirit. Nígbà tí èèyàn bá wà tó ń ṣoríire lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí yín mú iná ni tí ò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. I used to say it. Tí Ọlọ́run bá ṣe rere fún neighbor rẹ, it means God is in your neighborhood. Tí Ọlọ́run bá ṣe rere fún ẹnìkan nínú compound rẹ, that means that God is in that compound. Bóyá àdúgbò ni ó mì pé God is in that your àdúgbò. Your own is to prepare for your own. TikTok mi rí power tap wa o, let's power tap. Facebook, let's like, love and share. It means God is in your neighborhood if God has done something good for somebody in your neighborhood. Nísìn tẹ́nìkan bá ní òun wá nǹkan òun ládùúgbò yìí o, ibi ló ń gbé sí òun ò rí mọ́ o. Tó tún dọ̀la tẹ́nìkan tún ní òun tún gbé nǹkan òun kalẹ̀ òun ò rí mọ́ o. Ẹ ti mọ̀ pé a thief is around. Ẹ ti mọ̀ pé olè wà around. Kálukú tètè máa mú fóònù ẹ̀ pamọ́ máa mú nǹkan rẹ̀ pamọ́ kí wọ́n má jí lọ. Bẹ́ẹ̀ náà lórí ńgbà tí Ọlọ́run bá ṣe dáadáa fún ọ̀rẹ́ wa. It means God is in our midst.
tọ́lọ́run bá ṣe rere fún ará àdúgbò wa, it means God is in our àdúgbò. That one alone will speak to us pé how do we get God to remember us to by being happy, by rejoicing with ẹni tí Ọlọ́run ṣe rere fún, kì í ṣe nípa ìlara ẹni yẹn. Ẹ̀rọkùnrin míì tán bá ní ọ̀rẹ́ rẹ̀ kan ó kọ́lé, wọ́n fẹ́ ṣe housewarming, yóò níyàn gbogbo tó kíní tó fi kọ́lé náà ṣe bí ebi substandard ni, gbogbo roofing sheet náà substandard. bó ló ṣe mọ̀ pé substandard ni ọ̀fọ̀ tí wọ́n bá ti máa ń fẹnu yẹpẹrẹ orí Ọlọ́run láyé èèyàn. Thank you for the roses sir. wọ́n fẹnu yẹpẹrẹ orí Ọlọ́run láyé èèyàn, ó sì mọ̀ pé irú wọn bí wọ́n gan tó jẹ́ yàwó tó o bá soríire lábẹ́ òrùlé rẹ̀ gan, ó lè wá bí ó ṣe dàǹbarú kíní. Daddy Isaac, I will advise our men to work hard as at the time when we are young in order to keep for the raining day. We should try to invest so that you won't wait for any child to take care of you at old age. Yes, you are right. You can get to a stage as a man such that even at your old age, when a child bring anything, that child bring it to come and get blessing. Salami, thank you for the love. God bless you. The child brought that thing to come and receive blessing. Not because yes, God can bless you to that stage where pé ẹni tó ọmọ kan bá mú anything wá ní old age ó fi wá gba ìbùkún ni. Sóyè wa, so mo ti exhaust àwọn points mi tán. Àwa tá a bá fẹ́ contribute, please let us send request. On Facebook we can send request, on TikTok too we can send request. I think I'm having a request here, mi mọ̀ bóyá ni ẹ fẹ́ dá sí ntàn sọ ni. Àbàdàn ní ẹni tí ó fẹ́ join a jẹ́ wípé a lọ rí rest ni. Ẹ já send request lórí Facebook. Amen. The joy of the Lord. God bless you. Gbogbo ọkùnrin tí wọn ò wúlò kí wọ́n rè ronú pìwàdà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wúlò fọ́mọ. Bẹ́ẹ̀ ni ayé tẹ́ ẹ wánu, ayé kéèyàn ò wúlò ní ayé ọkùnrin. What about on TikTok ma? Lè send request náà. Ẹ máa send request. Ẹ máa tẹ níbi ìsàlẹ̀ fóònù yín yẹn, ẹ máa rí multi guest. Kíní yẹn lè má kọ in full. Bẹ́ẹ̀ máa rí multi, èmi ò lè rí since tó jẹ́ pé mi ni host. I'm talking to TikTok. So multi guest yẹn lè máa tap. Ibẹ̀ lẹ ti máa rí tẹ máa send invite. Mo ti rí yín báyìí sí. Mọ́mí Alonge, you are with us already. Hello ma. Hello, ẹ káàsán. Ẹ káàsán ma. Ẹ rọ̀lẹ́ dẹ̀ lè wà. Ọ̀sán la wà ń bí. Ẹ kú ètò. Ẹ ṣeun ma. Ó ga sista mi. Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin. Ẹ wo, ó lágbára. Ọmọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Mi ì fẹ́ mọ́. Kí ló dé? Mi ì fẹ́ mọ́, wàhálà ti pọ̀ jù. Sábọ́sẹ̀ ẹ mọ díẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ díẹ̀ bí ọ̀rọ̀ tèmi o. Wàhálà pọ̀ jù. Kí n sá kí ra àwọn ọmọ mi kó wọ Amẹ́ríkà tèmi báyìí. Ìfẹ́ wà lọ ọlọ́kọ dé mọ́. Kí ló dé? Tẹ́ fáìn gidi báyìí mọ́ mi. Ìrọ́pọ̀ o, kọ́lọ̀ ń ṣàánú wa ni. Pọ̀ jù. Ṣé ní gbogbo nǹkan tá ẹ̀ sọ yẹn ó bẹ́ẹ̀ ni pé èmi àti yín jọ ń gbénu ilé ni nípa ìwà ọkùnrin. Mo sọ díẹ̀ nínú ètò tá a ṣe ń jọ yẹn. Bẹ́ẹ̀ni. Ṣé understand níbi àìbìkítà? Ok, nísìn ní àná lẹ́kọ̀ọ́ bọ̀bọ̀ kan ó pokùnso. A rí fídíò yẹn, mo ti gbé sórí péjì mi. Mo wá sẹ́ndẹ̀ sáwọn ọmọ mi pé kí wọ́n mọ bí nǹkan ṣe bó ṣe le tó, ẹ̀yin ń jẹun àárọ̀ ọ̀sán alẹ́ ẹ̀ mọ bí Nàìjíríà ṣe rí. Mo wá sẹ́ndẹ̀ sáwọn ọmọ mi, bàbá wọn wà pé ọ̀rọ̀ táyì sọ ní o. Gbọ́n kan tó sọ ló bá ní ṣé yẹ kó pokùnso ni, ṣèbó yẹ kó lọ bẹ́ sódò ni. Lójú àwọn ọmọ wàláì lójú àwọn ọmọ wọn á ní ṣé ọ̀rọ̀ ló ń sọ yìí èèyàn lára ara bíi títí ẹ̀ sọ̀rọ̀ ló ń sọ yìí. Mo ní irú nǹkan tó ń sọ mo wá sọ fún ọmọ mi ọkùnrin pé irú àwọn ọ̀wà tí ẹni yìí ń wù má rò pé ó dà, má rò pé tó bá ní ìyàwó ò ní fún ìyàwó ẹ lóúnjẹ, ò ní fọmọ ẹ lóúnjẹ, ò ní tọ́jú ọmọ. Mo ẹ̀ṣẹ̀ tí bí ṣáde ni látàlẹ́ àná bí mo ṣe wà mo ẹ̀ṣẹ̀ fẹ́ lọ wẹ̀ ni. So obìnrin tó bá ń gbé bùkátà ẹ wò irú obìnrin bẹ́ẹ̀ àti bọ́sẹ̀ wọn bẹ́gbẹ́ pé o ó wá dìpẹ́ lórí iṣẹ́ tó ń ṣe o ó dẹ̀ dìpẹ́ lórí ọmọ tó bá bí, torí wàá fẹ́ káwọn ọmọ ẹ wà òkè, wàá fẹ́ káwọn ọmọ ẹ bẹ́gbẹ́ pé, wàá fẹ́ káwọn ọmọ ẹ lọ sí bẹ́ẹ̀sì. Obìnrin tó bá dẹ̀ tó
ìyá méjì ò gbọdọ̀ jókòó gbẹ́ ìsídà kó o mú patí àti gold àti léèsì kó o fà wọn ọmọ ẹ lẹ̀ àbí kó o mú àwọn ọmọ ẹ kó o fi góòlù aṣọ kó o fi ilẹ̀ bí mo ṣe wà mí lọ mo ti sọ fún yín rí àdóńgbòpà bí mo ṣe wà mo ń lọ wẹ̀ mo ń lọ sùn nìyẹn ó tún di aago 7 alẹ́ mo tún ń lọ nìyẹn ó tún di aago 7 àárọ̀ kí n tó wọlé 12 hours mo ń ṣe mo ṣe 84 hours lọ́sẹ̀ kò ṣe pé bí mo ṣe ń ṣe yẹn ó dùn mọ́ mi nínú bọ̀ tí mi bá ṣe ebi á pa àwọn ọmọ mi. má ṣe o ẹ̀bẹ̀ sóbìnrin ló yẹ kó máa ṣiṣẹ́ bíi jàká when the ọkùnrin is adìẹ gbàjọ tó ní ṣanjú tóbìnrin lọ. wọ́n ti wò pé ṣẹ́rí ọkùnrin tó bá fẹ́ obìnrin tó jẹ́ alágbára wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ìdísẹ́ǹsì pé wọ́n máa wò pé òun lọ́mọ wù máa tọ́jú wọn táwọn ọmọ yẹn bá dàgbà á máa kílèmù ọmọ mi ni o she's my son. Ọládùnjoyè thank you for the rose. ṣẹ́rí ọjọ́ tí wọ́n wú òkú Mohbad síta mo wo kinní yẹn mo wá ṣe voice message sáwọn ọmọ pẹ̀lú ẹkún níwájú Ọlọ́run àti èèyàn wípé ẹ̀yin ọmọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fi títóbi ọ̀run bẹ̀ yín àti ọmọ àyà mi méjèèjì tẹ́ ẹ mú tẹ́ ẹ bá níláyé yín ẹ tọ́jú bàbá yín. mo ní ẹ má wo ìwà àti ìṣe àti ìyà tó fi ń jẹ yín báyìí mo nítorí àti jẹ ìyà ẹ kò sí ẹ̀san lọ́wọ́ èmi àti yín ojoojúmọ́ máa sọ bẹ́ẹ̀ fún wọn Ọlọ́run ọba ló mẹjọ dá èmi ń ṣe tèmi torí pé mọ́mì mi máa ń sọ̀rọ̀ kan fún mi kó tó kú pé gbogbo ẹ̀dá tó bí ọmọ sáyé ló máa jíyìn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó ṣe lórí ọmọ lọ́run mi ì dẹ̀ fẹ́ jẹ̀bi lórí ọmọ mi ì fẹ́ kó jẹ́ pé nípa ọmọ lọ́nà àfi wá sọ pé òkè inú náà nílé èèyàn òun ni mo ṣe ń ṣe ìyẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ìyá tí mo ṣe fi ẹsẹ̀ wọn lé ìlànà Ọlọ́run pé bí Ọlọ́run ṣe rí rè gbọ́dọ̀ ṣe máa ṣe dáadáa sínú ayé èèyàn rè mo ṣe ṣó òru kan lórí TikTok láago 3 la ṣe tán èmi àti àwọn ọmọ yẹn la jọ ṣe ní òru kó tó di pé àwọn náà lọ sùn láago 3 ní Nàìjíríà so kí ni mo fẹ́ fà ọ́ ni pé the best thing ni pé kí obìnrin ṣáà ń gbọ́ mi ṣá. à ń gbọ́ yín mà loud and clear. The best thing ni pé kí obìnrin kó níṣẹ́ tó dáa ṣáà rí iṣẹ́ tí mo ní o lè mi fi ń ṣe ọkọ o mo máa ń sọ kinní kan oko tó bá wù mí ni màá dó mi ò dẹ̀ lè fẹ́yàn torí owó ẹ gbàgbé ẹ̀ because èló ló fẹ́ fún mi nǹkan táwọn ọmọ mi ń ná gan tí bá fún ọkùnrin mi pé ó yá ṣe báyìí wọ́n á sá ṣé ọmọ mi kékeré tó wà ní SS1 tó san bíi 400,000 ní skul ẹ̀ ṣọkùnrin kan lè kó 400,000 naira fún mi ipe owó skul rèé owó skul bus lásán skul yẹn is 120,000 owó lesson is 37,000 owó skul is 344 ẹ ṣí gbogbo ẹ̀ pọ̀ pàtàn ni mo sọ fún kékeré àwọn méjì wà ní institution because I have 3 kids so ọkùnrin wo ni mo fẹ́ gbé bùkátà kò tí ì sí aṣọ o kò sí irun o kò sí páàdì o kò sí oúnjẹ o àpò ráìsì mo máa ń rà o every month 150 bí nǹkan tó ṣe wọ́n sì mo gbọ́dọ̀ fowó kún oúnjẹ wọn o bí nǹkan tó ṣe wọ́n yìí o. ṣé wọn ò support ni. wọ́n dẹ̀ jọ ń gbé ni pẹ̀lú bàbá wọn ní last week wọ́n bá jà wípé Ọlọ́run má jẹ́ pa obìnrin yìí fún wa because àwọn ọmọ mi ti dàgbà so wọ́n máa ń ta sí pé Ọlọ́run má jẹ́ kó kẹ́ pa obìnrin fún wa pé ẹ máa sọ pé owó tí mo ná lóṣù yìí ṣé 500 naira tẹ́ máa ń fún kékeré yẹn wọ mọ́tò kò dẹ̀ tó ní ayé ìsìn yìí tó bá fún ní 500 èmi náà máa ń fi 500 kún mo máa ń fún àwọn ọmọ yẹn lówó ọ̀sẹ̀ẹ̀sẹ̀ owó mọ́tò bọ́ mi kì í jẹ́ kó mọ̀ nítorí kó lè máa fi kún ni ṣùgbọ́n kí ni mo fẹ́ sọ ni pé mi ì lè sọ pé mo fẹ́ padà sí Nàìjíríà sẹ́ pé irú ọ̀dọ̀ èèyàn bẹ́ẹ̀ ni mo fẹ́ padà sí ó dàbí ajá tó padà sí di èbí ẹ̀ ní tó bá yá wọn máa ní ìtòrò lọ́ọ̀lù òyìnbó ló ṣe fọkọ́lẹ̀ ìtòrò ti ní chẹ́ńjì lọ́wọ́ tó ló ṣe fọkọ́lẹ̀ ẹ dákun ta lọ́nà kọ́ ìyà mọ́. ìyá tí ẹ sọ ní ọbẹ̀. mo sọ fáwọn ọmọ mi mo ní mo jẹ̀yà lọ́dọ̀ pẹ́rẹ́ǹtì mo jẹ̀yà nílé ọkọ mo ní ìyà tẹ́mi jẹ lọ́dọ̀ pẹ́rẹ́ǹtì èmi ò fẹ́ kẹ́yìn jẹ torí àwọn pẹ́rẹ́ǹtì mi náà ò ní. so mo dẹ̀ tún wá forí rọ lórí ọkọ lọ́dọ̀ ọkọ ṣé èmi á máa wo ẹ̀yin ọmọ kẹ́ mọ́ wàá fẹ́ tó dáa ìgbà wo lèmi wá fẹ́ sinmi ìgbà wo lèmi fẹ́ jẹ wọn mo dẹ̀ ń dàgbà sí. àbí arámọ̀gbà tó ń dáyé tó bá yé èèyàn wíìkì. ṣe nígbà tí mo ṣe uber egungun kan yẹ̀ bí ìdí mi wàláì tàláì egungun kan yẹ̀ níbi ìdí mi ìgbà tí mo wá lọ sí hospital wọ́n sọ fún mi pé ṣẹ̀ṣẹ̀ ìjókòó ni mò ń ṣe ni mo wá fi lo àwọn èèyàn wọ́n sọ fún mi pé driving tí mò ń ṣe yẹn ò kì í ṣe iṣẹ́ obìnrin ipe kí n má ṣiṣẹ́ yẹn mọ́ pé ó ti pé wàhálà bẹ́ẹ̀ ti pọ̀ jù
mo dúdú tó jẹ́ pé ṣèbí àwọ̀ mi jáde ìpara tí mo fi ń para ń gbà yẹn òun náà mo fi ń para sí tí mo pupa padà yìí ìpara tí mo fi ń para ń gbà tí mo. kárí pé nǹkan tá à ń sọ nìyẹn pé iṣẹ́ tó yẹ kọ́kùnrin ṣe ẹ bá gbé fóbìnrin kò easy. kò wá sí ẹni tó máa ó wá fi gbogbo bùkátà yẹn sílẹ̀ fún bíi pé bí ẹ pé orúkọ bàbá mi làwọn ọmọ yẹn ń jẹ́ bí ẹ pé orúkọ bàbá mi làwọn ọmọ yẹn ń jẹ́ kí tó sanwó lé wọn Nàìjíríà owó lé tó ń gbé is 500,000 tí mò ń san lọ́dọọdún 500,000 lówó lé yẹn tí mò ń san. ṣé dáàdì wọn náà bá wọn gbé bẹ́ẹ̀. ọjọ́ ń gbé bẹ́ẹ̀ ni àánú mi wá máa ń ṣe àwọn ọmọ yẹn wọ́n máa fẹ́ fi misbehave wọ́n máa sọ fún wọn pé ṣe bẹ́ẹ̀ mi ni mò ń ṣe ẹ fi ilẹ̀ ẹ fi sílẹ̀ àlà ní òfòkù ọ̀lẹ́ hàn ṣé bí iṣẹ́ tó ń ṣe tíṣẹ́ ò bá dáa mo dẹ̀ ń sọ fúngbà táwọn ọmọ yẹn kéré ṣiṣẹ́ tó dáa táwọn ọmọ ìbá ti ń dàgbà ò ní lè kọ́lé ò ní lè ṣe nǹkan gidi ìgbà tó kéré ló lè ṣe nǹkan ṣáà ní dìmọ́ táwọn ọmọ mi ń dàgbà ní bùkátà mi ń pọ̀ sí dìmọ́ tó ń dàgbà ní bùkátà mi ń pọ̀ sí mi ì dẹ́ kí ẹ̀ because mo ti ń wò pé òkè tí n bá jọkùnrin ṣé mi ní fún ìyàwó mi lóúnjẹ ṣé mi ní fún ọmọ mi lóúnjẹ bí mo ṣe calculate ẹ nìyẹn ibi tí mo gbé sí nìyẹn ipe if I'm a man máa fún ìyàwó ní oúnjẹ máa dẹ̀ fún ọmọ lóúnjẹ ṣé rí gbogbo ẹni tó máa ń tọ́jú ọmọ wá gbàkàrà wá gba dùndú lọmọdé fi ń mojú èèyàn dáadáa ẹ jẹ́ á máa ṣe lọ àdúrà tẹ́mi kan máa ń gbà ní pé kọ́nà fún mi lẹ́mìí gígùn àtàlàáfíà kó má jẹ́ pé ìgbà táwọn ọmọ yẹn bá máa wá ṣe lọ́tà olú ẹ̀ máa kú torí tí wàhálà bá ti pọ̀jù fóbìnrin obìnrin máa ń lẹ́mìí kúkúrú. Ọlọ́run ò ní jẹ́. so mo máa ń gba àdúrà yẹn pé kọ́nà fúnyàn ní ẹ̀mí gígùn àti àlàáfíà láti jèrè ọmọ àwọn ọkùnrin tó kàn jẹ́ pé bàbá ọmọ ni wọ́n pọ̀ gan nígboro. kí lè tó fi rí bẹ́ẹ̀ ẹ wàá mọ̀ kan tó surprise mi àná tí gbogbo èèyàn pè gbogbo àwọn ọkùnrin tán pè wọlé lánàá yẹn they are responsible ẹnìkan tún sọ lánàá pé ẹni tí ò responsible ò sí lórí péèjì mi àti ẹ̀rọ àwọn abímọmọ wò yẹn pé kí wọ́n tiẹ̀ call him lánàá. wọn ò lè call him tọrọ mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ èkéèsì àwọn míì tí ò ṣe Ghana wọn ń ṣe míwàá ẹ̀ṣẹ̀ láwọn ọkùnrin tó bá dáa yẹn kẹwàá bọ́lá ṣe máa ń pín most of them ò kì í níyàwó tó dáa wọn kì í níyàwó tó dáa pé ọmọ ìmọ̀ reason tó náà fi ṣe bẹ́ẹ̀ ìyàwó wa máa sọ fún wọn pé ṣẹ́rù gọ́tà ẹgbẹ́ ẹ̀ tó fún àwọn mo ní tọkùnrin bá ń sanwó sukú ọmọ wàláhì ó tọ́jú obìnrin yẹn ni torí kò sí bí ọmọ ṣe lè kàwé tó ó máa mọ̀ yá ẹ̀ ó máa mọ̀ yá ẹ̀ so tọkùnrin bá ń sanwó ilé tó bá ń sanwó sukú ṣówó oúnjẹ mélòó làwọn àpò ráìsì tí mò ń ra yẹn wọ́n ń jẹ fóṣù mẹ́fà náà àwọn mi ń jẹ fóṣù mẹ́fà mo torí mo máa ra àwọn nǹkan míì mọ́ so tó bá rí ọkùnrin tó ń bẹ sanwó sukú ọmọ ó yẹ kó máa yíra ni pé olówó orí mi á dáa fún ẹ wàrí bá ti ṣe wà rọ́nà gbọ́dọ̀ torí kò sí ọmọ yẹn ṣe bó ṣe dáa fún ọmọ yẹn tó ó máa mọ̀ yẹ́ at the end of the day ni so ibẹ̀ làwọn obìnrin yẹn á tún máa sọ fún ọkùnrin yẹn pé kò ṣe tó wọ́n lọ máa wọ ẹni tí ọkọ gbé jíìpù fún wọ́n lọ máa wọ ẹni tí ọkọ kọ́lé fún wọ́n máa fi bú ọkọ wọn nínú ilé èmi ò rí èèyàn ṣe fún mi ì rí èèyàn ṣe èmi ni mò ń ṣe ifù kan àwọn ọkùnrin tó wà lamẹ́ríkà ìdí most of them wọ́n wà responsible òbònà fẹ́ dún ẹ ti sọ́rí òbònà fẹ́ dún wọ́n jẹun wọ́n sùn wọ́n máa ṣe bí ọkọ irọ́ ni o ẹ̀yin ẹni bùkátà ìgbà yẹn náà máa mọ̀ pé girlfriend ni ẹ ò kì í ṣe ìyàwó àwọn so kí ni mo wá fẹ́ máa sọ pé mo fẹ́ máa useless ara mi fún pé bóyá akọ máa ń bú àwọn obìnrin tó ń lo dídò ní most of these things náà ló ń fà á nígbà tó bá ti rí i pé gbogbo àwọn ọkùnrin tó wà ń bẹ̀ yẹn náà ìfànà ń wá a máa wá màmá àdúgbò a máa wá ṣúgà mo ti rẹ́ni tó sọ pé òun wá ṣúgà mọ́mì lórí TikTok mo ní bó ṣe wà yìí àkọ́bí mi ìwà àti ẹlẹ́gbẹ́. ajé gbogbo wọn ṣe wá rí rárá ajé ẹlòmíì ṣe á rí báyìí ó sọ bẹ́ẹ̀ fún mi mo ní ìwọ àtàkọ́bí mi ẹgbẹ́ ni yín lọ wá iṣẹ́ gidi kò dé lọ sí Ọlọ́run kò sọ fún Ọlọ́run kó fún ẹ iṣẹ́ gidi kó máa ṣe kó fi rówó lọ́wọ́ òun wá ṣúgà mọ́ mi ṣé mo sọ fún ẹ pé mo irú ẹgbẹ́ ọmọ mi mo lè fẹ́ni tó dí mo jù lọ bọ̀ kì í ṣe irú bí èjì ẹ̀yẹn so kọ́nà kó ṣàánú wa ìgbéyàwó èṣù kọ̀ọ̀kọ́wọ́ bọ̀ ni gbogbo ẹ̀ kọ̀ọ̀kan dàrú ni ẹni tó bá wá ní ọkọ tó lórí ọkọ ó mọ bí ó ṣe torí ẹ̀ fún rẹ̀. torí àwọn bàbá tán join wa lánàá yẹn àwọn ìyàwó wọn wà ń bẹ̀ tán dẹ̀ testify o táwọn náà tún sọ̀rọ̀ ọ́díò bẹ́ẹ̀ ṣe join wa ní ọ́díò yìí táwọn náà sọ pé ọkọ àwọn ń gbìyànjú àní bàbá kan ní 18 graduate làwọn train àwọn níyàwó tó pọ̀ pé ọmọ 18 ló graduate ní under roof àwọn. ẹ wo ẹ má jẹ́ kí n parọ́ fún yín ṣẹ́rí this time around àwọn ọmọ mi fẹ́ lọ ṣe HND mo láti ní kíkan dúró fún kan òótọ́ mo ń sọ fún yín yẹn torí mi ní agbára àti rán àwọn méjèèjì mass com làwọn méjèèjì ń ṣe
ìrépolì náà ti ṣe tán wọ́n fẹ́ lọ mo wá ní ká má lọ ìrè mọ́ pé mi ò láìkí ibẹ̀ yẹn pé kán lọ ṣe ní poli Ìbàdàn mo ní láti ní kíkan kó dúró fún kan so that màá lè complete àbúrò wọn tó wà ní òun tọ́jọ́ ń gbélé gan òun mọ̀ nǹkan kan pa education wọn. irú nonchalant attitude wo wá nìyẹn àìbìkítà. amúkun ẹrù ẹwọ wọn lókè lẹwọ ẹwò sàlẹ̀ nǹkan tó dẹ̀ ṣe mí tó fi jẹ́ kó rí bẹ̀yẹn ni pé Ìbàdàn ni mí mi ìfẹ́ bímọ ká ṣóye yín máa àwọn Ìbàdàn mi mọ bímọ ká o gbogbo programu Alhaji Oríyọmí tá à ń rí ń kọ́. èmi ò fẹ́ kí tèmi rí bẹ́ẹ̀ mo ṣe fara dà á ṣé bí mo ṣe wá bí sójú kan yóò wá dáa ni. ó dáa. ojú kan mo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí wọ́n ríra wọn pè àmì mà torí ẹ̀ ni mo ṣe fara dà pé ìyá táwọn ọmọ yẹn á jẹ́ kí kúkú dúró. káwọn ọkùnrin ó ronú pìwàdà mo ti píkì àwọn request creed àbí dìmáà ni. Hello, madam. ẹ mute mic yín mute your mic. Mike ta ló ń sọ̀rọ̀ ṣé creed ni. Hello? Is it creed or the mouth? No. Debbie. Debbie girl abi. Ẹ jọ̀ọ́ ẹni tí kò bá sọ̀rọ̀ kẹ́ni yẹn mute mic. If you are not talking, mute your mic. Ẹni tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́ ni kó má mute. Debbie ẹni kó mute ẹjọ́. Debbie ti mute. She had muted. Ẹ káàsán ẹ káàárọ̀. Ẹ ra sọ. Sister Bọ́sẹ̀ èmi mo máa ń pè yín sister mi. I've been following you for a long period of time. That on Facebook. Ẹ ṣeun sir. And I pray God will continue upholding you. Amen. Amen. You have been shedding light to many things. Most of the time when you talk, it is as if you are talking to me. That's what the Facebook man telling you, man, somebody, I'm the man, yeah, but I'm there. You're playing me Matthew on Facebook. Your talk is as if there was a time I called you a seer. If you remember, I called you that you are a seer. You go deep into marriages. And àwọn ọ̀dẹ̀ nìkan tó bá wà lórí péjì yín ni ò ní rí, I'm sorry to use that language, ni ò ní rí ẹ̀kọ́ tó yẹ kóró mú bẹ́ẹ̀. Most of the things you say talks about me. I'm a single father of, I'm sorry, I had one back in Ghana and so I married a single mother as well, just for her to take care of my own son. And before I could take my son from Ghana, because Ghana Mutibari, it takes me a long period of time. And I don't want to marry before I take my son home, so that because I know how women behave, so that you see, marriage, as I normally say, is a consent, an agreement. And when you divide your marriage and you have a consent over that marriage, I think it will be very, very difficult for that marriage to break. A woman to sorrow if they could have a consent, agreement work in marriage, why would a man, a grown-up full man, you will be living in a house, not be somewhere? Aláwọ̀ mi máa ń ṣe. Anything that is my own responsibility, I would prefer to suffer, to take that responsibility than to beg for it. Some men are like that too. Program tẹ̀sílẹ̀ mo kàn fẹ́ share láìsí lórí ẹ̀. I will stop now. Now I'm separated because my wife had given me issue. The reason why I married her was not being fulfilled. Nítorí ọmọ mi ló jẹ́ kí n fẹ́. And she's a single mother as well. Mo gbọ́mọ tiẹ̀ náà mo gbàtọ́ àdẹ̀bí ẹ̀yọ̀ kan sí. But ó lé ọmọ mi kúrò lé. I have to go and put my child in hostel. Now ọmọ mi wà l'Abuja. Presently I'm not even in the country. Now,
I want to take care of my daughter because I know she doesn't have the she doesn't have that charisma to take care of children. But I do every other means to see my children, to see my child. No, she won't allow me to do that. And she expects me to be taking responsibility on this baby. Child support, child care, so that I will be doing all these necessary things. She didn't allow me. I'm paying school fees, I'm paying for feeding to her everything. But go allow me that wrong, so I have to stop. Sherry, what wà lára point that defend pé inaccessibility to the child. Nígbà tẹ́ ẹ bá jẹ́ kọ́ ọmọ ní access sí bàbá, báwo lẹ ṣe expect kí bàbá máa send the school fees ọmọ yẹn? Ẹ máa rí pé ní mo kọ́ síbẹ̀ pé ní some women won't allow you to see that, and I don't know why it is like that. Separation does not mean that you can't take care of children. Of course. It doesn't mean that you can't take care of children. But I'm sorry to say, most of our parents, that's what we are trying to correct. My daughter is just 7 years old. If I send you the voice note that my daughter is sending, they send to me that my daughter say, you will shock. Kábíyèsí. Ọmọ ọdún mẹ́jọ ṣẹ́ẹ̀rí ẹ wá dúró kán ṣe poison irú mind irú ọmọ yẹn. What I'm trying to say is that àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, what you are doing, Aunty Boss said, you don't know the impact now. But the upcoming generation, when they listen to you, they will be able to choose and choose right. And I will use this opportunity to introduce you to a man. It's Barrister Olumide. You do only program to man Sholori. I will send you the link. Only program to man Sholori single 360 Lori Nigeria Info. Okay. This man, irú ẹ̀yin tó ń wá gangan lele. Go and join that. Irú ẹ̀yin tó ń wá gangan lele. Ṣé Facebook náà ti máa ń ṣe? Representative in your state. I will send you the link. Thank you so much. God bless you. And God bless will continue to be giving you more wisdom, Amen. more understanding, and God will continue protecting you. Amen. And Emma, you go discouraging him out. Yes, sir. And stop answering anything. It's better. The best answer for a fool is to keep silent. Yes, sir. Emma, my answer when you put you. I want to discourage you. Just give them a little bit. That goes and just leave there. Emma Jekuma instigate the anger. God will continue blessing you. Amen. And I really appreciate you. Thank you so much for your contribution. God bless you, sir. Yes, next person. Ó dà pé bàbá kan mo rí wọn sìn ṣáàtì wọn ni. Creed, hello ma. Hello. Hello ma. Ẹ káàsán. Ṣé engineer náà ń sọ̀rọ̀ yìí? Creed. Creed ló ń sọ̀rọ̀. Okay, ẹ ra sà. Creed ló ń sọ̀rọ̀. Okay. Torí ẹ ti wọ online ti pẹ́. Ẹ jọ̀wọ́, first of all, we want to say thank you for this program and for everything that you share. Now, I came across your video. A friend sent it to me 2 days ago on Facebook, and video, and I had to check you out on TikTok, and I've been following your page since I found that video. Now, video there saw now, and I will share my own experience. In that video, there's somewhere I won't be that they are manipulating a woman. That is my story. Everyone learning story today. Now, if you don't call see why just hello me and you don't consell me. Egbe ọ̀tún tó consell me will see lo consell me. Now, èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé àwọn ọkùnrin tó wà l'Amẹ́ríkà. America lè mi wà Atlanta mi dẹ̀ wà. I have 3 beautiful daughters. My oldest is 24, 15, and 9. Obìnrin mẹ́ta ni Ọlọ́run fi jẹ́ kẹ́mi. My oldest I had Agbati Moshiwani, University of Lagos. So gbogbo àwọn ọmọ mi wà níṣà, but
15 and 9 was with my ex-wife. Okay. I was married for 12 years. In that 12 years, that you were married, I think you were in America, you were Latin Nigeria. Mo sí ìlú òyìnbó. Kò sọ $1 bill Oh. ní ilẹ̀ Amẹ́ríkà. $1 bill in 12 years. Tí I was married. Now, after the 12 years, that's almost 4 years ago, they filed for divorce. Would you believe that she left the home, took my kids, both girls are left in 2020, July. I had to fight through the legal system. Not until 2021, almost a year after. And by then, in between that period, kí àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé wọ́n wà nígbà tá a ṣe jọ wà married, àwọn ọmọ tó ní tó bọ̀wọ̀ fún bàbá. That's poison mind. Ó jẹ́ pé bàbá wọn was their best friend. Káwọn ọmọ máa bẹ̀rẹ̀ sí máa fi fídíò kọ̀ọ̀kan máa gbé daddy, I hate you, you are a liar, kìíní kan oríṣiríṣi. Kí àwọn ọmọ wá di pé wọ́n ti fẹ́ gbúrò bàbá wọn rárá. If I call them on the phone, you will see the disposition of the 15-year-old. Things that they will say to you are more that were respectful, loving, caring. So no, even weekends. I'm a very doting father. I don't know if you can. The KO to change totally. Some women and their manipulative spirits. Yeah. Now, it's okay. And it must be are responsible and all of that. But control narrative in you. Kò sí bàbá tó bá sọ pé òun ò fẹ́ tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tí ẹ máa ń fẹ́ràn ọmọ. Men used to like ọmọ. Ọkùnrin fẹ́ràn ọmọ. Ọkùnrin fẹ́ràn ọmọ, but ìgbà míì àwọn ọkùnrin míì wà, circumstances will not, be able to allow them to provide up to the point. Now, as of now, poor men are not responsible. Poor is a relative word. I may be earning $150,000 a year, even $200,000 a year, and I may be poor. That's true. And someone who is also a shoemaker, may be comfortable. But again, it is relative. It is relative. So that does not mean that because that man is poor, he will be responsible. I'm just trying to go deep into that. Yeah. But what I'm trying to say is, here I won't be on your way. Ìbẹ̀rù Ọlọ́run. Mi ta ń sọ náà nìyẹn. Tán là ń support ọkùnrin. Ìbẹ̀rù Ọlọ́run. Kò sí nǹkan tí èèyàn máa ṣe láyé yìí tí ò ní jíǹkì, tí ò ní jèrè kó tó di pò lọ. Àjò láyé jẹ́. Wọ́n pé tí èèyàn bá da omi sókè ó máa wálẹ̀ kò sí. Tó bá dẹ̀ fẹ́ irú báyìí, ẹni wọ́n gbé ní tó bá fẹ́ irú lé irú tán. Kíyàn máa ro pé kí Ọlọ́run dùn, inú Ọlọ́run dùn sí nǹkan tí mò ń ṣe. Kọ́kùnrin rò, kóbìnrin rò. But ibi tó pọ̀ jù sí, especially ní ilẹ̀ òyìnbó, ní mo táwọn èèyàn wà ó, Atlanta lè wà ní Georgia, US. But what we see that women do, I will share a story with you real quickly, so that I'm not going to waste time. Joy, thank you for the rose. Mo ní èèyàn kan ní ilẹ̀ Atlanta ní Atlanta, the city of Atlanta. This happened recently. Bàbá yẹn is 68 years old now. 26 years of marriage. Ọgbọ́n àti ìyàwó òun ṣe ìtọ́tẹ̀ ṣe ìṣí ní. Ìyàwó dẹ̀ jáde, lọ́lọ́pàá dẹ̀ dé, kí lọ́lọ́pàá sáàmì, wọ́n sáàmì bàbá 68 years old ní divorce letter petition. Bẹ́ẹ̀ kí lè táwọn obìnrin ṣe bẹ́ẹ̀ yẹn ná. Divorce petition, bàbá 68 years old. By the time I end the case, the case just ended a couple of weeks ago. This is someone that I personally know. Àwọn ọmọ méjì, ọkùnrin méjì náà ni.
last born one is a senior in college. So that means if we find a yellow one in university, boy, Matojadi. 26 years of marriage. Yeah, they don't file for divorce. But start to make a ruling. On what ground? Only file for divorce, irreconcilable differences. Not on domestic violence, and it wasn't on adultery or whatsoever. Who can decide I will agree more. But that was a lie. Now, can the judge, can the court rule that a late it is so wet on that the man should cut a check of almost $400,000 to this woman. Retirement account if I buy enough, we can't win some each. Yeah, 53 kilometers. Alowakata canto modo. Yeah, she won't go, but my body was 68. Enjoy, but fair berry. Even if about 68 years old, even if fair berry. So báwọn obìnrin ṣe ń rìn ayé ọ̀tá àwọn ọkùnrin míì ní abroad ni. Nǹkan tó ń ṣe nísìnyí nìyẹn wọ́n á ti ṣe tó jẹ́ pé àwọn ọmọ wọn á ti bàbá yẹn á ti fara jìn á ti fara sin ọmọ á ti náwó á ti nọ́ra á ti ṣiṣẹ́ á ti lá pátápátá gbogbo retirement á ti save á ti sanwó ilé tán wọ́n á wá yí àga fún àwọn file divorce. Ilé 30 sọ́tọ́ ṣé ilé tó worth almost 800,000 ọ̀wọ́n ní pé kí bàbá yẹn lọ within 60 days he should remit cut a check of almost 400,000. Ẹjọ́ kí ni bàbá yẹn máa ṣe is either he sells that house or he refinances. Tó bá dé refinance with the mortgage rate tó wà ń tàn sìn ẹjọ́ yín bó ni bàbá sì ṣe bẹ̀rẹ̀ ṣó ṣẹ̀fẹ̀ lọ́mọ bẹ̀rẹ̀ sí lọ́mọ wá ṣẹ́. Only it's common in abroad. Ó ṣe lọ́mọ at the age of 68 kó ṣe wà take up a second mortgage. After he has already paid off the house. How will be anyone come and liberal alone? Sister Bose. Ma. Nǹkan tí ọ̀rọ̀ tán sọ yìí mo fẹ́ sáré sọ ọkàn lé lórí. Yes ma. Ṣó ti yé yín mà. Ẹ ti sọ nínú program kan lórí Facebook pé kí àwọn ọkùnrin tó bá fẹ́ lọ mú ìyàwó wọn ní Nàìjíríà kí wọ́n rò lẹ́ẹ̀mejì. Ṣé ẹ rántí? Bẹ́ẹ̀ni mo sọ bẹ́ẹ̀. Ẹ rántí tọ́pù yẹn pé kí wọ́n rò lẹ́ẹ̀mejì kó tó lọ mú ìyàwó ní Nàìjíríà. Ṣé rí obìnrin tó bá dá wá sílùú òyìnbó tó struggle wá bí irú wa yìí ó yàtọ̀ sí obìnrin tó lọ mú wá sí ìlú òyìnbó tí ọkùnrin lọ mú wá. Ṣé rí relationship tọkọtìyàwó ní Nàìjíríà ó bẹ́tà ju relationship tọkọtìyàwó nílùú òyìnbó lọ. Ṣó ti yé yín mà? Ṣó yé yín sà? Ó bẹ́tà. Ṣùgbọ́n ẹ lè máa dẹ́tì ọkùnrin tí ó fi ìyàwó sí Nàìjíríà kẹ́ máa sọ yí pé kó má lọ mú ìyàwó ẹ̀. Kò ní fẹ́ láti má mú ìyàwó wá. Ṣé rí irú kẹ́sì tó ń sọ yìí nínú 100 èèyàn 80 ló ń ṣẹlẹ̀ síbẹ̀. Torí àwọn ọkùnrin yẹn àwọn ọkùnrin yẹn ò ní gbọ́ wọn ò ní gbọ́ wọn ò ní gbà wọ́n á fẹ́ lọ mú ìyàwó yẹn wá. Tó bá wá mú ìyàwó yẹn dé ṣé rí àwọn obìnrin kan wà Nàìjíríà tó jẹ́ pé bóyá ọjọ́ tí ọkọ jágbe mọ́ wọn ò dẹ̀ bóyá ọjọ́ tọkọ sọ pé orí ẹ̀ ò pé wọn ò dẹ̀ wọ́n wá ṣe bíi dìdìrìn tọkọ yẹn á fi mú wọn wá. Tó bá ti mú wọn dé wọ́n máa lọ́rẹ̀ẹ́ wọ́n á jẹ́ kó mọ̀ pé obìnrin ló nílùú. Ìpè ogún ọkùnrin wo lèmi fẹ́ jẹ́ ń bì yìí lẹ́yìn kẹ́mi kan ṣiṣẹ́ kí n ralé kí káwọn ọmọ mi síbẹ̀. Ṣé mi ò bọ́ ẹ̀kọ́ bó ti sọ mi ò lè fẹ́yàn torí ẹni tẹ̀ ibù gan tí mo bá rí ọkùnrin tó níwèé kó má ṣèwé fún mi. Torí mi lè jẹ́ kọ́kùnrin kan máa treat mi torí pé ó ṣèwé fún mi kó jẹ́ kí n fún èèyàn lówó kó ṣèwé yẹn fún mi. Ṣó yẹ yín mà? Ṣé rí àwọn ọkùnrin wá ń gbà míì ojú tó yẹ kán fi rí iná náà máa fi ń tẹ̀lé. Èmi ò ní kọ́lọ́kọ́ máa mú ìyàwó ẹ̀ wá o ẹnìkan ti lè kankan. Mi ní kọ́lọ́kọ́ máa mú ìyàwó ẹ̀ wá o ṣùgbọ́n irú kéèsì yẹn ó pọ̀ dáadáa tó jẹ́ pé wọ́n á gbalé lọ́wọ́ ọkùnrin. Àìmọye ọkùnrin tó wà lẹ́wọ̀n. Ṣé wọn nìkan náà máa dájọ́ nínú ilé yẹn? Wọn ò ní míìsì ọkùnrin yẹn. Àìmọye ọkùnrin tó wà lẹ́wọ̀n Sister Bose táwọn fámìlì ẹ̀ ṣìrò pé wà ní Amẹ́ríkà lékiri wọ́n wà bẹ́ẹ̀ táwọn obìnrin wọn ti tì wọ́n síbẹ̀. Àìníbẹ̀rù Ọlọ́run náà ni ẹ̀rí ọkàn. Tẹ́ ẹ bá ti pe ọlọ́pàá níbí yìí tóbìnrin náà máa ń kọ́ gbọ́. Tóbìnrin náà máa ń kọ́ gbọ́. Wọn ò dẹ̀ ní ṣe investigation. Hello ṣé wọ́n wọ́n máa sọ̀rọ̀? jẹ́ kọ́mọdé náà sọ̀rọ̀ ọmọ ajẹ́kọ́mọdé tọmọ tó bá bí wọn á béèrè ọ̀rọ̀ ṣé obìnrin tó ti rojọ́ fọ́mọ ní pé this is what you will say. Sister Bose. Sá. Mo ní kéèsì kan
ewu lẹ ṣe mo máa ń like program yìí mo lè máa ń ṣe àwọn comment kan. Mo ní kẹ́sì kan ẹgbọ́n yẹn New Jersey ló ń gbé ṣóye yìí mà ọ̀dọ̀ yẹn ká TNT láti múra ó wá sọ pé òun fẹ́ fẹ́ mi ipò òun láìkì mi mo ní mi ò lè fẹ́ ẹni tó wà débi tó jìnnà sí mi ipe Indianapolis lèmi wà mi ì lè fẹ́ hàn ní New Jersey mi ò fẹ́ relationship tó jìnnà so kí nìkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó ẹ̀ ọmọ 4 ló bí fún this is ìyàwó tó lọ mú láti Òjé sísàbọ́sẹ̀ Òjé ló ti lọ mú wà yẹn kò kàwé kò mọ nǹkan kan ọjọ́ Òjé ń bá dàgbò kù nígbà tí obìnrin yẹn débí ó bá màá yẹn fà débi pé wọ́n àṣẹṣẹ máa kọ́ wà tó jẹ́ Ṣọlá Jordan wọ́n sì fi sí òsọ yìí àwọn náà bá màá yẹn wá kidney níbi tí mo máa yẹn fi ojú máa yẹn. ṣé wọn kì í rántí orísun wọn ni they don't remember where this person go and pick you. No, sister. Mr. Abdul ṣé yẹn mà bí má. wá obìnrin tó wà lára ẹ̀ wípé torí nǹkan tó ń ṣe ó wá sunkún wá bá mi pé ṣé yẹ kí lédi kí sísá yín ká TNT sọ bẹ́ẹ̀ pé àwọn ò lè bá òun wá obìnrin ṣé nígbà tó bá rí kidney ó wá fẹ́ àwọn obìnrin lọ ní Nàìjíríà rà àwọn tó yẹ iye tó ṣe lálákọ̀ọ́kọ́ ní òtún ṣẹlẹ̀ wọ́n tún gbẹ́ lómi ìwọlé tó bá ti lè kó àwọn àfiẹ́lẹ̀ wọn á sá lọ tó mọ̀ pé ṣé wọ́n ṣe ń fọkàn lẹ̀ sá lọ yẹn ṣé wọ́n ń rọ́kọ̀ míì ni. ó ti wá rí kidney sí ṣẹ́ni bp lè máa yẹn kọ́kọ́ ní bp ló kọ́ ní nígbà yẹn àwọn nọ́ọ̀sì ìgbà tó yá ó yí sí diabetes ló yí sí kidney máa yẹn á close níbi iṣẹ́ á máa rìn káàkiri inú mọ́ àwọn obìnrin yìí ṣe wá rí báyìí wọ lọ́hùn. kò ní lè lọlé á máa rìn káàkiri inú store á máa bá mi pé mi dẹ̀ ṣe DoorDash èmi ṣe delivery mo ṣe bí Uber so èmi ló máa bá rojọ́ títí màá ní ìwọ̀gbẹ́ ni ò mọ̀ kù sí títì àwọn ọmọ ẹ̀gbọ́n ìjọba ìbọn bá ṣe bà sọ̀rọ̀. jọ mà ṣé àwọn obìnrin tán máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ṣé wọ́n ti máa ń rọ́kọ míì ni. bẹ́ẹ̀ àbí wọ́n ní mísì bàbá yẹn. ṣẹ́nìkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti lè ṣe ìwé fún obìnrin ó yẹ kó ní ó ti di ọba kò sí nǹkan tí ò lè dà. kò wá nínú ìdí ọkọ mọ́. nàìjíríà ló ṣe bí ẹrú torí pé kò rówó tí ó fi tọ́jú ọmọ. bọ̀dé bí sì yóò máa lóko mi ṣé akátá tó máa dò sí ni akátá tó yẹ pé ó lè fún ní $50 gan kó wá bá sùn yóò bá sùn yóò sì lọ tiẹ̀. iṣẹ́ aṣẹ́wó nìyẹn. tó ti yẹ yín ìgbé ayé pé obìnrin ló ní ìlú àwọn obìnrin fi ojú. bàbá Akridi à ń gbọ́ yín sà. Olúwatóyìn, please mute your line. Olúwatóyìn, please mute your mic. òun tẹ̀ mú àwọn tó ń lọ́wọ́ ni. if you are not speaking please mute your mic. àwọn ọkùnrin wa ó máa ṣe mí. ẹ mute mic yín. sẹ́ni bí mo ṣe wà yìí. ok. bí mo ṣe wà yìí sísàbọ̀sẹ̀ ọkùnrin ló pọ̀jù nínú àwọn ọ̀rẹ́ mi gbogbo àwọn ọkùnrin tó dẹ̀jọ́ rẹ̀ mi tó sàmì ni wọ́n. mi lè fẹ́ wọn ṣùgbọ́n mo mú wọn bí ọ̀rẹ́ ẹlòmíì tó bá jẹ àmàlà àti gbẹ̀gìrì ilé mi á ní èjì òmù mi rántí Nàìjà má ní mo kọ̀ fún ẹjẹ ni o ò lè jẹ́ bí lọ́la nítorí wọn ò gbádùn ìgbéyàwó wọn dẹ̀ fẹ́ filẹ̀ torí pé lápapọ̀ tí ayé ẹ̀ máa bàjẹ́ ni. ẹ ṣe rí Creed à ń gbọ́ yín sà. ṣe rí ní Amẹ́ríkà àwọn obìnrin tó wà lamẹ́ríkà wọ́n ti ní fọ́múlà tó ń lò and it's not just that I think from all indication you see 10 people never line up ọkùnrin mẹ́wàá tí wọ́n go through divorce never béèrè lọ́wọ́ each one of them pé ìyàwó yín ló fà kí ni experiences yín. Each one of them will tell you the same thing, the same pattern of experiences in the morning. Because there seems to be like a playbook. Formula to work really, they will transfer it to that other person. And you will see similar, events over the shell. And by the time of that shit,
àwa máa balẹ̀ ẹ̀yìn ọkùnrin jẹ́ pátápátá. I know of a person in Canada, he used to work in Dubai, in oil and gas, with the family and their wife. One in Ontario is a close friend, right? He's a close friend. But he's a very close friend. Now, by the time we filed for divorce, he had 52. And boy, he is about 55, right? But they filed for divorce. This man pays, by the time the divorce end, he pays her $10,000 every month in child support and alimony. That man is back in Nigeria and he's a farmer. Àìmọye ọkùnrin ló ti ṣubú tó ti kú dànù. Nítorí pé lórí perpetually in debt simply because they are the best time of their life. Wọ́n ti fi sin family, wọ́n ti fi sin ọmọ, wọ́n ti fi sin ìyàwó. And only for the ìyàwó simply because ó fẹ́ gba owó ó ti calculate pé you know what. Èèyàn kan sọ lórí Facebook nsìn pé a friend of mine in Atlanta, Georgia, has been stripped naked by his wife, and all the 4 children have been turned against him. He sleeps in his car now. Wọ́n nínú mọ́tò lọkùnrin sùn sí nísìn. Ogun èṣù. ṣe sàkọsílẹ̀ ṣe bí sẹ́ẹ̀dì kan sí yín ni wo nǹkan tí mo sẹ́ẹ̀dì sí sórí messenger jọ yẹn tọkùnrin yẹn sọ síta. Àwọn níná lówó tí wọ́n kọra wọn ṣé wọ́n mọ nǹkan tó ṣe wọ́n ni ìbọn wọn lówó ìbí gbajúmọ̀ ni wọ́n ṣé wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wọn nínú òyìnbó ni. Ẹ kọ́ mi sá. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ you are absolutely right. Gbogbo nǹkan tí the other lady sọ tó wà ní Indianapolis àti the gentleman tó jẹ́ sọ̀rọ̀ tó ń ṣe ní Canada. Ṣé rí problem yẹn àwa ni o àwa ọkùnrin ni o honestly ṣe rí problem yẹn àwa ọkùnrin ni kí ló fi jẹ́ àwa ọkùnrin ni pé ṣe rí ìyàtọ̀ ìlú òyìnbó àti Africa is one thing cultural differences ṣe rí ní ìlú wa ọkùnrin ni breadwinner ọkùnrin ni alpha male nílé òun ni provider òun ni títí di magi àti yíyọ ọkùnrin ló máa fowó ọbẹ̀ sílẹ̀. Sharing overseas, a marriage overseas is a union that bring 2 people together to coexist and help one another. Unfortunately, àwọn obìnrin wa ibi tá ti wá ẹ̀yin sọ pé 100 ẹ̀yin sọ pé 10 married couples. Chicago lè mí gbé oyeyin I can give you 200 Nigerians ni mo mọ̀. Sẹ́ni out of those 200 yẹn táwọn 10 bá wà happily married nínú ilé àwọn ìyàwó wọn ní ìyàwó lọ́kọ. Àwọn ìsọ́s. Wọ́n láti wà ní age of 65 to 70. Wọ́n á máa ṣe bí dìdìrín nínú ilé ni o. Nǹkan tí ó jẹ́ kán máa ní báwo lẹ ṣe ṣe wọ́n ní mo ní ẹ̀mí mi láti lò. Mo ní ẹ̀mí mi lò. Àzán tí ẹ lé. Máa wòran. Ẹ jẹ́ n wojú mo fẹ́ wojú ẹ tó sọ̀rọ̀. Ṣé wá rí ẹ̀jẹ̀ tí wọ́n sọ ọkùnrin personally kò yẹ yín àwọn ọkùnrin ni o because lórí pé màmá mi àti màmá ẹ bàbá mi àti bàbá ẹ amọ̀ra wa mọ́ṣáláṣí kan lọ́jọ́ ń lọ lẹ́kọ̀ọ́ Nàìjíríà láṣẹ mọ̀ wọ́n á fi ẹ́ fúnra yẹn wá kó wá sí Amẹ́ríkà. Nigerian women mo sorry gan o wọn ò mọ bó ṣe lè support ọkọ wọn pé okay mortgage is $2,000 you pay the mortgage I will pay the gas bill I will pay the light bill I will pay the garbage bill I will pay the insurance. They will never do it. Wọ́n ò ní ẹ̀ka ṣe tó o bá ti ní kó máa sanwó owó ọ̀nà lásán ìyàwó ẹ̀ máa rí ẹ fín. A ní òun á sanwó ọ̀nà tó ọ̀ àtún á gùn mí lórí ó fẹ́ bá ìyá ẹ̀ sùn ni. So ní àwa ọkùnrin ẹ mọ̀ ṣẹ́ rí èmi try a little bit mo try a little bit oyè yín èmi ti marry for 28 years ló dẹ̀ mú ìyàwó mi wá sílùú yìí. Bàbá àgbàlẹ̀ ni. Kémi tó kúrò Nàìjíríà I get the memo oyè yín ṣe rí 30 years àfi sọ mortgage lọ́gbà yìí
30 years mortgage ni tabara lé ti ra lé I don't care kó ra lórí orúkọ ẹ̀ it doesn't matter tó o bá ti níyàwó tó lọ́mọ tenant ní ẹ nínú ilé yẹn tenant ní ẹ nínú ilé yẹn tí ìyàwó ẹ bá pè wípé àwọn òyìnbó náà máa ń lé wọn àwọn òyìnbó náà máa ń lọkọ bọ́tà òun náà ni òun fọwọ́ kan òun òyìnbó náà máa ń lọkọ òun fọwọ́ kan òun pé rèpù òun ìyá ọlọ́pàá máa yọjú wọ́n dẹ̀ máa sọ pé gentleman I don't care kó cripple I don't care kó jẹ́ 78 years old kó wà lórí wheelchair wọ́n á ní you gotta leave for 72 hours. pé pátá nìkan ló kù díẹ̀ pátá. ẹ̀rí ọkàn wa ń kọ́ 72 hours yẹn conscience ìyàwó yẹn pé conscience ń kọ́ ẹ̀rí ọkàn ń kọ́. ẹ̀wọ̀n jẹ́rìí kò sí humanity kò tẹ̀ ṣẹ́rí ọ̀rọ̀ lélẹ̀ yìí sọ yẹn ṣẹ́rí ọ̀rọ̀ culture wa nìyẹn lẹ́ sọ yẹn ìyẹn is out the window that one is out the window but there is a lot of ways. a jẹ́ pé wọn ò kanlẹ̀ nífẹ̀ẹ́ ọkùnrin náà tẹ́lẹ̀ sà wọn ò nífẹ̀ẹ́ ọkọ náà ni. irú obìnrin ní bí sísàbọ́sà irú obìnrin ní ìlú òyìnbó obìnrin ló bá. ẹ̀yin ò mí ìpè kẹ́yìn wa mọ̀ hùwà burúkú. yes but tẹ́ ẹ bá mọ̀ òfin you work for both people you just have to know what to do about it. yes sir mo fẹ́ compliment nǹkan tẹ́ sọ and mo dẹ̀ fẹ́ wò ó pé àwọn sẹ́ẹ̀tì yín ilẹ̀ kó bá sẹ́ẹ̀tì ti wá. Maybe you are right. ọmọ yẹn kí n lọ sùn. I'm in England. Èmi náà dẹ̀ gbéyàwó mi wọlé 3 years ago. So ìyẹn àwọn sẹ́ẹ̀tì ti yín ẹ̀yin lẹ kó bá sẹ́ẹ̀tì ti wá. lọ́nà wo. Maybe you are right. I'll take that. Now. network. Company tó gbé mi wọ. no à ń gbọ́ yín. ṣé ń gbọ́ mi clearly? yà à ń gbọ́ yín à ń gbọ́ sísá lẹ́pọ̀sẹ̀ tó à ń gbọ́ wọn. Company tó gbé mi wọlé is a government organization. So ọ̀dọ̀ wọn nìkan ni mo ti lè ṣiṣẹ́. I cannot work somewhere else. But ìgbà tí ìyàwó mi wọlé as a dependent, òun lè ṣiṣẹ́. Ó make owó jù mí lọ at the end of the month. And as it is. ìyàwó ni. obìnrin mi máa gapá. So ìbílẹ̀ mo dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn èmi tí mo proud Nàìjíríà mo rán létí wá alábìnrin 5 years ló fi ṣiṣẹ́ Nàìjíríà tí mò ń bọ̀ ẹ̀ ó wá dé bí o fẹ́ mú ní tó bá lọ misbehave bí ọlọ́pàá fún mi ọlọ́run má pa àfáà mi nílọrin wàá fẹsẹ̀ rìn padà sí Nàìjà o. kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bọ̀bọ̀ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ àfáà mi náà. tí wọ́n yé wọn mọ̀kọ́ tó sọ. lẹ́mi tẹ wọ́n lọ́gbà yìí o kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. àǹtí bọ́sẹ̀ jẹ́ kọ́kọ́ bèrè kọ́ṣẹ́ kọ́lọ́ yẹn má bínú mo mọ̀ kọ́ ṣùṣe ní iṣẹ́ ọmọ ọmọdé akẹ́kẹ́ ni àbí gbọ̀ngàn. ọdẹ òmu. no sista bọ́sẹ̀ ni mo béèrè. ọdẹ òmu ni wọn. ọdẹ òmu God bless you ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. ṣé wàá rí ní ibi báyìí òfin yẹn ẹ máa sọ pé obìnrin ló ní òfin favour obìnrin if you play well ẹ máa wọ àwọn òyìnbó nílùú yìí náà òfin kan náà lájọ operate òyìnbó wọ́n smart jù wá lọ because àwọn olólùfin àwọn olónílù wọ́n smart jù wá lọ alákọ̀ọ́kọ́ they are next thing to Jesus gẹ́gẹ́ bí mentality wọn ni àwọn ní more leverages wọ́n ní good jobs wọ́n ní everything tó bá fẹ́ yàwó wọ́n máa ń subject ìyàwó wọn sọ sí prenup you got to sign the prenup wípé tá a bá kọ́ra wá sílẹ̀. Let me correct you there. Prenup or not prenup, it doesn't even hold. Prenup, do you loopholes? What is it? ó wà bẹ́ẹ̀ mo kàn sọ yín general. If you go to the court will tell you there's as far as there's also something you call the communal law. Yeah. As long as you are now both living together, it's John Paper, more than 5 years, 10 years in Italy, but most states in the US want to change it to 5 years. So whether you have a prenup or not, what's his name? This Tyrese. Should be aware someone here so I can sign the prenup. Prenup or no prenup, he's still paying $20,000 every month. That's huge. No. That's huge. Child support. What about beat it down? What about beat it down?
Nigerian for 5,200. No. Prenup yàtọ̀ sọmọ. No. Alimony. Common law. I agree with what you are saying. You are right to some extent. You are right. Ṣẹ́wárí nǹkan tí mò ń sọ ni pé tó bá wà lórí mortgage, tó bá fẹ́yàwó fún anybody tí wọ́n àwọn agbègbè tá à ń gbọ́ yìí àti tẹ́ bá mọ̀yàn lórí ló bá sí. Thank you for the racism. Tó bá fẹ́yàwó bá sí, tó bá gbé Nigerians ni, tẹ́ bá fẹ́ ra lé, ẹ jọ forúkọ ara yín sórí ilé yẹn. Ẹ jọ fi orúkọ ara yín sórí ilé yẹn. Tí ẹ bá fẹ́ ra yín mọ́, ẹ jọ máa walk away ni. Ẹ jọ fi orúkọ ara yín sórí ilé yẹn. Ó ta 30 years ni mortgage, 30 years ni. Mr. Abdul. Iṣẹ́ mi ni. I need to drop a little money call on my joint meeting. Sherry, the solution to it is Yeah. I'm happily single. I've been single for 3.5 years. That's it. Gbogbo kini pe àtọ́ka fẹ́yàwó gbà tí gbogbo end and the divorce oníkálukú 3.5 years. Bí Madame Moreni Kékeré ti sọ lẹ́ẹ̀kan, tí bá fẹ́ dó funfun, mú dó funfun. Bó jẹ́ dúdú fẹ́ fá. Of course. But for now, marriage is a scam. Oh! Marriage is a scam. Whether It's a scam, yeah. abroad, marriage is a scam. Ṣé fún ọkùnrin àbí fún obìnrin? Àwọn òyìnbó yìí a mọ̀ pé àwọn ló ní law, àwọn náà ṣe gbogbo ẹ̀. But I will tell you one thing, òyìnbó àtàwọn dúdú, they do not behave the way we behave. Òun náà mo ní cultural differences. Òun náà mo kọ́kọ́ sọ. Cultural differences wà fẹ́ sí o. Kò lè ṣẹ́rí ẹ jẹ́ kí n tún sọ ọkùnrin ẹ má bínú. Sherry, I don't drop off now. Sherry, the solution right now is get a companion. And tó jẹ́ pé tó bá fẹ́ ẹjọ́ máa wà kò ṣe pé dandan. Ajá fún yín kò ń ṣe fífẹ́. Wà ní Nigerian woman ò ní jẹ́ wọ́n Nigerian woman ò ń ṣe companionship wọ́n ń ṣe àwọn òbílẹ̀bì nínú yẹn. Kí ló ń tẹ̀sí pé Nàìjíríà wùmẹ̀ ò bìlífù nínú ẹ̀? Irú ìgbé ayé wo lè mí gbé? Kí ló ń tẹ̀sí pé Nàìjíríà wùmẹ̀ ò bìlífù nínú ẹ̀? Àwọn French. Ẹ jẹ́ ká lágbà yẹn sọ̀rọ̀. Tí bá rí ejò, tí bá rí Nigerian woman, máa tẹ̀lé ejò mi ní tẹ̀lé. Absolutely. Tó bá ń wá ní. Golly, thank you for the donuts. God bless you. Iná mo ń sọ wá tó bá ń wá ní. Sherry, Nigerian women see them economy, financial liberty and social liberty. Táwọn obìnrin wá ní. Ẹ ṣé gan, Mrs. Madam. Yeah, èmi gan enjoy yín. Thank you, sir. Sherry, economy and financial liberty and social liberty táwọn obìnrin wá ní. Ẹ wá mọ̀ nǹkan tó máa happen ni pé I have a senior friend. He's 64 years old. Ìyàwó tó fẹ́, American tó fẹ́. He got here in 1981. America tó fẹ́ lady yẹn kú ní 1989. So ọmọ ẹyọ kan tó bí ó sẹ̀dẹ̀ lọ sí Naija ọkùnrin ó lọ fún high school. When he came back here, he went to college and he happened to be good in ó lọ sí military ó ṣàwà okay. But during that time, máa yẹn máa lọ sí Nigeria ní 1998. He went to Nigeria, he met a lady ní University of Ilorin or Polytechnic of Ilorin, either of one of those colleges. Ó fẹ́ lady yẹn ó bí ọmọ fún ní Naija. Golly, thank you for the donuts. Ó wá mú lady yẹn wá sí America ní the same year tí mo mú ìyàwó mi wá ní 2005. Can you? Kò bí ọmọ kankan mọ́ lẹ́yìn ẹyọ kan tó ti bí Nàìjíríà so 12 to 13 months tó ń dé wọ́n ní problem. Ìyá yìí mo ṣẹ̀ṣẹ̀ mú dé mo ní tèmi náà mo ṣẹ̀ṣẹ̀ mú dé nìyà but tèmi náà ti bí kan sí Nàìjà. Ṣé rí ìgbà tó máa fi di bí ọdún bíi 2 years later máa yìí ní problem ti dé o mo ní kí ló dé olórí ní ọmọ yóò tiẹ̀ jẹ́ kó ń bá òun sùn náà ó ní nǹkan tó máa ṣe ni pé òun máa try láti tán lọ sí Nàìjà ó tán lọ sí Nàìjà ó lọ sí Nàìjà ó lójú kó lọ lò bí 2 years pé bóyá wọ́n máa bá a sọ̀rọ̀ lédi yẹn padà dé ìgbà tó padà dé the same thing tó ń ṣe kó tó lọ náà ló tún ṣe the worst part of it pé this man went to Nigeria kó tó padà dé báyìí ó ti kẹrù ẹ̀ ó ti léyìí tó kó lọ pẹ̀lú ọmọ ẹ̀ ó ti jáde nínú ilé ó wá kó ẹyẹ obìnrin ẹ fọ́ nìkan ó wá kó lọ sílé ọ̀rẹ́ ẹ̀ tó lọ́kọ wọ́n wá jọ ń gbé pẹ̀lú ọkọ rẹ̀. Oyin máa yìí wá ní ẹ máa wọ the worst part of it ni pé a senior friend of mine máa
ní stroke ní 2018 lady ti lọ kò gbé lọ́dọ̀ ẹ̀ mọ́. I tried to, I was there for him as a brother, as a friend. Títí máyì ìjọ tí mo máa lọ bá wọn last ní hospital mo mú Quran lọ pé the last gift máa fún wọn with all this not gonna make it. Yeah. I give him a Quran pé I don't make it. So luckily with the great. Blinks, thank you for the love. Ẹ jẹ́ ká máa double tap sórí network. Ẹ jẹ́ máa double tap. TikTok, please. Let's be tapping our screen so that network will be stable. Ẹ jẹ́ máa double tap. Ó ní ex-wife òun boss tó wá drop máa yìí ní hospital. Lady ti di nurse o. Boss tó wá drop máa yìí ní hospital. Shuttle bus yẹn náà ni lady yẹn náà wọ̀ lọ síbi tó ti ń ṣiṣẹ́. Ó kọjá lẹ́gbẹ̀ẹ́ máa yìí ni pé kò mọ̀ rí. This is someone that made you a citizen, made your child a citizen, provide for you. Money, mo rò pé tèmi ló wọ̀ sí ni. Ṣé rí tábà lọ sí party ní ọgbà yìí, New York ni, Maryland ni, LA ni, anywhere ni, you see more Nigerians. Ṣé ọba ti di nurse yẹn, they think they are next to God. Ìyẹn ló máa worst jù ebi nọ́ọ̀sì kan ló ń rìn ayé bàbá kan lórí platform tí mo. ẹgbẹ́ òun náà ni àwọn Ìgbò ṣe máa ń pàyàwó wọn. ọmọ bá àwọn ọdún mi ẹwọ fọwọ́ ṣẹlẹ̀ sí máa yẹn ní máa Mr. Adéyẹmí yẹn ní Florida ní ọ̀rọ̀ Yorùbá tó fẹ́ yìí fọwọ́ ṣẹlẹ̀ sí máa yẹn kò lè take care money. frustration ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. tó ga o. kò lè take care money ó kò ní pé you know what I'm gonna have to end it I'm gonna kill you then I'm gonna just spend the time. Oh no, wọ́n máa charge ẹ̀ fún murder ni. They will charge him for murder too. Ó yẹ ibẹ̀ ló máa kú sí ẹ̀ ohun tí òun náà ti rò ó pé gbogbo wa kọ́ la strong mentally. Má ṣe o. Nǹkan tẹ́mi ń go through tẹ́mi lè handle ẹlòmíì ò lè handle ẹ̀. Definitely. Àwọn mi máa wọnú lake lọ ni wọ́n máa lọ jump ẹlòmíì máa jump. Ó ti ẹ̀kọ́ bẹ́ẹ̀ lu òyìnbó ó pa àwọn ọlọ́pàá máa ń mú wọn ṣeré wọ́n máa ń àdáwọn obìnrin wa I don't know. Mo sọ láti sọ I'm a Muslim o I'm not trying to inculcate my religion. Mo kò fẹ́ sọ àwọn verse kan nínú Quran tí mo máa ń rántí mo ní wow I don't know ẹni tó mèkẹ́ ó máa sọ wípé ẹ̀wọ̀n ló máa kú sí ó máa gbé ẹ lọ ní wọn ò ní rí ẹ mọ́. Ìfẹ́ wá dà. Where is now the love you claim to love? This is someone that brought you there. The best help tẹ́ lè rí gẹ́gẹ́ bí máa tó sọ̀rọ̀ lásán lẹ́ẹ̀kan tó lọ pọ̀ ní divorce for 3.5 years yẹn. Ṣẹ́rí àwọn ọmọ ìlú yìí wọ́n á ṣẹ́rí tẹ ọmọ ìlú ìjọba gbé jáde tẹ lọ fún outing or fún dating. Tí bíìlì yẹn bá jẹ́ 150 and I'm gonna pay half and don't worry about it. But you pay it and wow and the next one on me to pay for that meal and the next that mama daddy is on me. The mama daddy next time òun máa gbé lọ sí better place. Ìyẹn white woman. They don't use you because àti dúdú àti white o wọn use mọ́ pé you just have to ọkàn láti jẹ́ dump truck. Òótọ́ ni. Ṣẹ́rí mọ́tò ni mo ta. Akátá kan tó sọ bẹ́ẹ̀ fún mi náà. Ṣẹ́rí gbà tí mo ní calot. Ó wá fẹ́ repo fún mi. Tí lady kan bá pè tó bá pè pé èlò ni mọ́tò yìí tí wọ́n ní iye báyìí ni àti Hispanic o àti Indian o àti white o tó mọ́ máa padà wá you will enjoy courtship you will enjoy what they call marriage tó mọ́ máa padà wá òun àti significant order ló máa jọ padà wá. I mean, okay, I know you say the car is $7,000. We only have $6,500. Because we need the car. We both work. Can you work this out with us? Wọ́n dẹ̀ máa ra mọ́tò yẹn tó bá work fún wọn. Ẹ máa rí what it entails to be in a union. Ṣé rí one of the things tẹ́mi rí ó ń ṣẹlẹ̀ ni pé ibi tá a ti wá engulfed with poverty. So abẹ́dàbàdà Amẹ́ríkà gbogbo wa fẹ́ àwọn abẹ́dẹ́ Western world gbogbo wa fẹ́ prove pé Mahmoud Okodele o ìyàwó mi rà lẹ̀ mi ò mọ̀ náà mo ṣe bí pé mi ò mọ̀ ni. You know mo kàn ṣe bí mo kàn ignore bí pé mi ò mọ̀ because èmi ò àti compete èmi ò mú àwọn sílùú pé mo fẹ́ bá ẹ compete
lè bẹ́tà. so ẹ máa rí nǹkan tó lọ pé ká fọwọ́ wẹ ọwọ́ tí Yorùbá máa ń sọ òun lọ́wọ́ fi mọ́ ìlú ilẹ̀ máa ti rí pẹ̀lú àwọn ọmọ ìlú yìí. Nigerian women kò ná $5 fọmọ ìlú yìí ó máa appreciate ẹ̀ kò ná $1,000 fọmọ Nigerian women á ní ẹ ṣe nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe nìyẹn. bẹ́ẹ̀ sílé táwọn èèyàn wá ya dé kò dé èrè báyìí. ṣàpá ni yóò ti sí lórí ètò tí mo sọ wípé tẹ bá náwó wọn máa sọ yí pé kí ló ṣe. ẹ wọ́n mọ̀ tó wá fọ́ nípe $150. AJ à ń gbọ́ yín. $150 tí ọkọ ẹni kò san ní owó ná lóṣù tó nínú ò lè san wàá wá jáde wàá lọ gba ilé wàá máa san $1,500 lówó rent wàá máa san $200 lówó gas wàá máa san $150 lówó ná bíìlì ẹ lóṣù máa wọ bí $2,500 or $3,000 but you refuse to pay to help your husband with $150 owó ná tó yẹ kó òun ló sọ yòókù so alàgbà yẹn ẹ continue mi fẹ́ jẹ́ pé mi nìkan mo sọ̀rọ̀. AJ okay wọ́n ti mute honourable obi. okay. ẹ máa sọ ilẹ̀ noise one. okay Mr. AJ à ń gbọ́ yín. so very nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan òun náà ni mo ṣe stand lé lórí. until tí àwa ọkùnrin bá bá find the other ways bá a fi lè tackle issue yìí àwọn ọmọ wa obìnrin ṣé gbọ́ mi sìn because gbogbo wa ń sọ̀rọ̀ sí pé àwọn obìnrin tó yà obìnrin à ń rèsì àwọn ọmọ obìnrin náà lọ́wọ́ bí yìí and if we do not correct our wife ká máa sọ pé báwọn obìnrin Nàìjíríà ṣe ń ṣe nìyẹn àwọn ọmọ táwa bí lóbìnrin àwọn náà máa lọ wu that same ìwà fáwọn ọkọ wọn. ẹ ṣe gbogbo obìnrin Nàìjíríà ló fẹ́ gba correction tẹ́yìn sọ yìí. ó lè correct ìyàwó ẹ̀ kí wàá ní warehouse. mi ò lè sọ ọ́pítì mi lè sọ ilẹ̀ tó máa mọ́ lọ́la o àmọ́ ilẹ̀ tó mọ́ lè ní èmi ń control ẹ o nílùú òyìnbó ló wà ní. èmi náà ń control tèmi don't get me wrong mo ń control ti tèmi let me tell you tó bá délé mi àwọn ọmọ mi tó bá rí ẹ wọ́n máa dọ̀bálẹ̀ fún ẹ wá kí ẹ wàá rò bóyá Nàìjíríà the only thing ni pé mo máa ń sọ Yorùbá sí wọn díẹ̀díẹ̀ náà lè sọ padà sí mi ok ṣó wá rí let me tell you ẹ má jẹ́ ká tanra wa jẹ àwọn ọmọ yìí ọmọ ìlú yìí ni wọ́n kọ̀ jáde lára wa ni struggle táwa gbà àwọn ọmọ yìí ò gbà bá a ṣe jìyà Nàìjíríà wọn ò mọ̀ sórí táwọn ọmọ yẹn bá ti step out tó bá ti lọ sí school tó yẹ pé wọ́n ti kúrò ní under your umbrella tó ṣe lọ sí school ọmọ ẹ̀kọ́ ni wọ́n o wọ́n ń ṣọmọ èèyàn wọ́n ń ṣọmọ ẹ̀ mọ́ o ìṣòrí ẹ̀kọ́ tá a kọ́ wọn yẹn ilé wa nìkan ni o because kò translate data wọn ò ní ilé aláàbò tó sọ pé ẹ̀ka sùn ìwà ọmọ ìlú yìí ni wọ́n kọ̀ jáde lára wa ni o ẹ má jẹ́ ká parọ́ tán ra wa jẹ́ o because I have few children here so I know wọ́n máa pè mí láti school ńgbà mí wípé nǹkan báyìí lọ́mọ mi sọ màá ní what màá ní kò sọ bẹ́ẹ̀ yẹn nílé náà kódà tí máa wọnú principal house mi yàn àbí tó máa kọ́lé wọ́n máa dọ̀bálẹ̀ ni wọ́n máa kúnlẹ̀ ni. nínú ọtí experience yẹ so má jẹ́ ká tọ́ra wa jẹ pé bó ṣe raise àwa with culture and decency ṣé ok máa sọ kọ́kọ́ fún ẹ nígbà covid àwọn ọmọ yìí ò lè lọ sí school wọ́n ní kọ́ máa study ní ilé so laptop tó fi ń ṣe study ọmọ náà gbé laptop fún lọ́fẹ̀ẹ́. èmi ò mọ̀ pé laptop yẹn ní kámẹ́rà mo kàn gbá kan nínú wọn lọ́rùn ni pé gbádà sí ni study ẹ àṣé kámẹ́rà yẹn ti capture mi wípé mo gbá lọ́rùn nígbà tó kúrò lórí ìgbà tó ṣe káàkiri wàhálà ìgbà tó máa di a week later ọlọ́pàá lè dé ọlọ́pàá yẹn àti social worker òun ló dé mo ní kí ló wá. wọ́n fẹ́ gbọ́mọ yẹn nìyẹn. wọ́n ní ṣèmi ni bàbá mo ní yes wọ́n ní kí n pa àwọn ọmọ mi jáde wọ́n ní màmá wọn kúrò wà nílé. lẹ́sùn bọ̀mọ̀ wí. wọ́n láwọn kàn fẹ́ show mi ní nǹkan mo ní kí ẹ fẹ́ show mi wọ́n show mi wọ́n ti download fídíò yẹn wọ́n sọ pé ṣé nǹkan báyìí mo ṣe báyìí fún ọmọ ní last week mo ní yes mo ní kí ló dé ṣẹlẹ̀ wọ́n ní kò yẹ kí n ṣe bẹ́ẹ̀ mo ní okay so kí ló yẹ kí n ṣe mo ní you know what mo kàn tọ́nà ni mo ní you want to arrest me mo ní you can take me to jail right now mo ní no only I'm not trying to do that omi ti jábọ́ lójú mi mo ní ìwọ mo tó ṣẹlẹ̀ tí mi ò bá tọ́ ọmọ mi ìwọ ló máa bá mi jù sẹ́wọ̀n pé mo ní tí mi ò bá tọ́ ọmọ mi ó ní kí n má sunkún ó ní kí n má sunkún ó ní calm down ó ní kí n má sunkún olóhùn náà lọ́mọ ó ní kí n má yọ wọn náà wọ́n dìde nídìí kọ̀mpútà nídìí lesson tó ní class tó ń ṣe ó lọ ń wo video game mo dẹ̀ gbà lọ́rùn kókó dìde so you are coming to my house to arrest me for that mo ní I'm from Africa.
sọ pé mi ò abide to the law. ẹ pàdé ọlọ́pàá yẹn dá ní o. ẹ pàdé èèyàn tó wà compassionate. ó jẹ́ ojú ọ̀rọ̀ wọn bí o. ọlọ́pàá yẹn dá ó jábí amọ́ ni. I know mo mọ̀. ẹ jẹ́ ká sọ pé àdúrà tẹ́yìn ń gbà òun kàn ló work out ní táìmù yẹn. tó wá tó bẹ́ẹ̀ yẹn ni. ó máa ń gbọmọ lọ́wọ́ èèyàn bá ti bọ́ sẹ̀. inú wọn máa ń dùn láti gbọmọ lọ́wọ́ dúdú táǹgọ̀ fẹ́lẹ̀ Yorùbá là. inú wọn máa ń dùn láti gbọmọ lọ́wọ́ dúdú bí òun bá Amẹ́ríkà ṣe rí. America was ọmọ jẹ́ ní bí wàá ju ọ̀dọ́ yín lọ. ẹ tó wẹ ọmọ àti bọ́sẹ̀ tọmọ jábọ́ lọ́wọ́ ẹ̀ nínú kínní ó gbọ́ ọlọ́pàá fún rẹ̀ pé ọmọ yẹn owó òun ló ti ṣubú orí ọmọ yẹn dì sí mọ́ ọgbà ọmọ yẹn ní ìtọ́mọdún mẹ́ta ọmọ yẹn ò lè mọ́ra wọn mọ́. ìyẹn jìnnà ọmọ tó yọ ó slip ní ẹnu ọ̀nà bathroom ó la ìpàkọ́ mọ́lẹ̀ wọ́n dẹ̀ gbé lọ sí kí ni wọ́n treat ẹ̀ wọ́n lẹ plaster mọ́ wọ́n dẹ̀ dé school wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe é ó lóun slip bí òun lè ṣe ṣubú náà dẹ̀ wọ́n gbé ọmọ yẹn lò 3 months báyẹn ní very strong lawyer kan ọmọ Naija mo ló bá wọn fa ìjà 3 months lọ́tọ́ ọmọ yẹn gbà 3 months lọ́tọ́ ọmọ yẹn gbà. nígbà tí ìsáwọn náà ti ọmọ ṣubú. 3 months. ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ kéèsì kan máa kan wà Dallas ló ń gbé ó ti ra ilé òun àti ìyàwó ẹ̀ iṣẹ́ nọ́ọ̀sì tí à ń ṣe yìí náà níyàwó ẹ̀ ṣe so ìyàwó kì í rójú ráyè tọ́jú ọmọ kan náà dẹ̀ bí kò rájú ráyè tọ́jú ọkọ kì í rójú ráyè tọ́jú ọmọ ṣẹlẹ̀ ríṣẹ́ yìí àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa ń sunbi iṣẹ́ àwọn tó bá yẹ pé bí ọ̀nà méjì ọ̀nà mẹ́ta náà ti ń ṣe wọ́n lè sunbi iṣẹ́ ọjọ́ méjì wọ́n sunbi iṣẹ́ ọjọ́ mẹ́ta kọ́ máa ṣe papọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn so wá dijọ́ kan tọmọ yẹn bá síkì ọmọ tó ti màṣúọ̀ tó ti lọ́mú láyà bàbá ló máa gbé ọmọ yẹn lọ sí hospital nígbà tí ìyá òkè ń gbélé tó yẹ yín mà so tó yẹ pé tó bá ti di hospital wọ́n máa ń bẹ àwọn nọ́ọ̀sì ní kó bá wọn wọlé pẹ̀lú ẹ̀ torí bàbá wọn ò lè gbà kọ́kùnrin kó wọ inú ilé pẹ̀lú ọmọ obìnrin ní hospital ó kàn dijọ́ kan ní ọmọ yẹn wá lọ sí ẹ̀jẹ̀ wá ń yọ níbi ìdí ẹ̀ ó sè ní aṣọ tó wọ̀ láti fi ẹ̀yìn ẹ̀jẹ̀ ń yọ ń bẹ̀ ọba bẹ̀ lọ wọ́n dẹ̀ lè fi kwẹ́sàn fa tèèyàn jẹ́ bí ṣé ó fi ṣe ọ́n lu olè bí kwẹ́sàn lásán ló máa fi mú olè kwẹ́sàn ìbéèrè lásán ló fi máa mú olè bí wọ́n máa ń béèrè lọ́wọ́ ọmọ where's your mom where's your dad báwo ló ṣe close mọ́ mọ́ mi ẹ̀ wọ́n ṣàbẹ̀rẹ̀ gbogbo ìbéèrè yẹn lọ́wọ́ ọmọ pé bàbá òun lòún close mọ́ tìṣàbọ̀sẹ̀ bí wọ́n ṣe lọ síbi iṣẹ́ bàbá nìyẹn o ọlọ́pàá bíi 5 wọ́n ṣe lọ gbé bàbá nìyẹn wọ́n ló gbé bàbá yẹn bá sùn wọ́n ṣe gbé bàbá dé àpò nìyẹn wọ́n máa ní kọ́ ọmọ yẹn wọlé àṣẹ ewu tó mú ọmọ ní ìlú ewu mú ọmọ yẹn ní ìlú ewu yẹn ló wá jẹ́jẹ́ bàbá yẹn ò bá ṣe ẹ̀wọ̀n lọ́dún mò ń sọ yìí lè nọmọ wọn nítorí bíyàn ṣe bá kọ́ ọmọ ní Nàìjíríà ó yàtọ̀ síbí. ọmọ máa bàjẹ́ náà ọmọ ò ní lẹ́kọ̀ọ́. mo fi owó àtọmọ fi dín rẹ nù ṣe wá rí irú situation bẹ́ẹ̀ yẹn tó fi arrest bàbá yẹn kaná wọn prosecute ẹni ó máa wá sùn wọn àwọn àgbò Amẹ́ríkà lè ní gbé. ibi tí nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn. Amẹ́ríkà lè mú pé ṣẹ́rí most of these things have been here going on 20 years. Most of these things, right? And I've been married before, I've divorced. But along 3 years here, mine is going on 9 years, single, and I love it. Jesus I take care of my kids. Wow. I take care of my kids. But the thing is, why a lot of Nigerian people that I would say, why a lot of them get prosecuted is because a lot of them can't stand. They can't stand for themselves. They can't speak up. They cannot speak up. Wọ́n lè sọ̀rọ̀ as in pé kò dúró síwájú adájọ́ kò dẹ̀ máa sọ̀rọ̀. Oh no. Ìmí ẹrù. Ó di dandan. Nítorí ẹrù yẹn lọ́ máa fi láàmà mọ́ lórí pé ìwọ òkè kọ́ báyìí kó tó ṣe. Tó bá ti mọ̀ rẹ̀. And actually the system loves a black man that can stand for his kids, stand on his right. Kí ni mo sọ lẹ́ǹkan? Stand for his kids. Tí bá na ọmọ mi, èmi tí bá na ọmọ mi, tí bá discipline ọmọ mi, mo ní sọ pé mo nà wọ́n. I discipline them. O dẹ̀ sọ pé kò sí irú kan sí ọ̀hún ní pé mo lè discipline ọmọ mi. Ní àwọn ọ̀rọ̀ kan tó ní láti lò
láti lé. ọlọ́pàá gan tó bá wá sẹ́nu ọ̀nà mi òun gan fúnra rẹ̀ ló máa turn back ló máa padà. tó bá dẹ̀ fẹ́ arrest mi kó arrest mi màá dẹ̀ sùn wọn màá dẹ̀ gbowó. You just have to know your right. Oh. Mo sọ lẹ́ǹkan. You have to once you know your right you are good. Mo sọ nípa pé oníkókó nílé ó lè kó nílé ó lè kó bára lé láti yẹ sí kékeré nílé.